dákun ẹ jẹ́ kí a fún wọn látẹ́wọ́. Ẹ dákun ẹ̀yin tí ẹ̀ ń kọ orúkọ fún atọ́kùn ètò ẹ̀sùn mọ́ mi ń bí olórúkọ kan tí yóò yẹ kí n rí ń bí tí n ò tí ì rí ó sì yẹ kí n ti ṣe àfihàn ẹni ọ̀hún láti ìṣẹ́jú bíi méjì mẹ́ta sẹ́yìn. Bákan náà ni a kí onímọ̀ ẹ̀rọ Tóyìn Òjó a kí wọn káàbọ̀ sí àárín wa, ẹ ṣeun. Ìwé tí ó ti wà níwájú mi ń bí á ti tó bí ẹgbẹ̀rún bíi méjì mẹ́ta láàárín àwọn tí wọ́n sì wà ní àga àkọ́kọ́ nípele àga àkọ́kọ́ orúkọ wọn ò tí ì sí ń bí, ẹ̀yin tí ẹ̀ ń ṣètò ẹ dákun ẹ mójútó. A kí ẹni tí ó wá aṣojú abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo onímọ̀ ẹ̀rọ Akíndùkọ̀ Victor pé wọ́n káàbọ̀ sáárín wa, ẹ ṣé wọn ẹ kú jókòó. Bẹ́ẹ̀ náà ni a kí ọ̀rẹ́ wa tí ó jẹ́ alága àjọ tí mójútó in tí ó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ káàfàtà fún ìjọba ìpínlẹ̀ Ondo Honorable Tọ̀mídé Akínríbidó a kí wọn pé wọ́n káàbọ̀ sáárín wa. Arábìnrin Tóyìn Òjó Mary Martha a kí àwọn náà pé wọ́n káàbọ̀ sáárín wa. Gbogbo àwọn tí wọ́n fi orúkọ wọn ṣọwọ́ pé wọn yóò dá sí wọn yóò fi àmì ẹ̀yẹ dálọ́lá lónìí Ambassador Ìgè Olúṣèyẹ a kí wọn. Wọ́n fi tó mi létí pé ìyáàfin Tóyìn Òjó pé àwọn ní í ṣojú ọkọ wọn onímọ̀ ẹ̀rọ Tóyìn Òjó a kí wọn pé wọ́n káàbọ̀. Wọ́n ní igbákejì alága ìjọba ìbílẹ̀ àárín gbùngbùn Adó láti ìpínlẹ̀ Èkìtì Alhaji Babatunde wọ́n ní wọ́n wà pẹ̀lú wa bí ẹ dákun ẹ jẹ́ kí a fún wọn látẹ́wọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní akọ̀wé ìjọba fún ìjọba ìbílẹ̀ ọ̀hún ọmọọba Adéníkẹ́ Adélẹ́yẹ pé àwọn náà wà ń bí tó fi mọ́ ọ̀gbẹ́ni Ọlábíyì Olúṣẹ́gun àti gbogbo àwọn adarí ẹ̀ka àṣejọba tí wọ́n wá láti ìjọba ìbílẹ̀ ọ̀hún gbogbo yín pátápátá ńlá kí ẹ ṣeun. Ẹni tí ó wá aṣojú aṣòfin àgbà tí ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Ondo nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ní ìlú Àkúrẹ́ èyún sínétọ̀ Adégbọ̀nmírè àwọn náà ni olùrànlọ́wọ́ pàtàkì fún sínétọ̀ ọ̀hún onímọ̀ ẹ̀rọ Kọ́láwọlé Olúṣẹ́gun a kí wọn pé wọ́n káàbọ̀ sáárín wa. Bẹ́ẹ̀ náà ni a kí gbogbo ẹgbẹ́ àwọn ọ̀dọ́ àti akẹ́kọ̀ọ́ tí wọ́n wà láàrin wa ń bí ní kíákíá a kí onímọ̀ ẹ̀rọ Tèmilolúwa Olúwaládé tí ó jẹ́ adarí Oòduà Youth Coalition ní ìpínlẹ̀ Ondo a kí wọn pé wọ́n káàbọ̀. Ọmọtóyọ̀sí Olúwatósìn Ayọ̀mídé ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ College of Health Technology Àkúrẹ́ a kí wọn pé wọ́n káàbọ̀. Ààrẹ ilé ẹ̀kọ́ Fásitì Adéyẹmí nílùú Ondo James Friday a kí òun náà pé ó káàbọ̀ sáárín wa. Adarí ẹgbẹ́ Ondo State Youth Coalition Daniel Dare Dabo a kí òun náà pé ó káàbọ̀ sáárín wa. Adarí ẹgbẹ́ Youth Ambassadors of Nigeria Isaiah Oyawale a kí àwọn náà. Adarí ẹgbẹ́ Nisaya Olúbùnmi Blessing Ṣeun a kí àwọn náà. Adarí àwọn akẹ́kọ̀ọ́ tí ó jẹ́ láti ìpínlẹ̀ Ondo tí a mọ̀ sí NAOS Aládé Tèmítọ́pẹ́ a kí àwọn náà pé wọ́n káàbọ̀. Gbogbo àwọn tí ó ṣetán nílé ẹ̀kọ́ Aquinas College lọ́dún 2008 tí wọ́n wà ní gbogbo wọn pátápátá náà ńlá kí.
ààrẹ gbogbo ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga tí ó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Àkúrẹ́ tí igbákejì rẹ̀ Adéníyì Fọláṣadé ń ṣojú fún akíwọn gbogbo ẹgbẹ́ Àkúrẹ́ Youth Media a sì kí àwọn náà pé wọ́n ṣeun. Láì ní gbara wa lákòókò bí àwọn ìwé ọ̀hún bá ṣe ń dé sí wa lọ́wọ́ a ó máa ṣe àfihàn gbogbo àwa tí a wà ń bí. A kí gbogbo àwọn àgùnbánirọ̀ tí ó wà ń bí. A kí gbogbo àwọn àgùnbánirọ̀ tí ó wà ń bí pátápátá. Ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá láàrin wọn ẹ bá wa tú fún àwọn tí kò gbọ́ pé wọ́n káàbọ̀ sáàrin wa pé wọ́n ṣeun. Ẹ dákun ẹ jẹ́ ká fún àwọn àgùnbánirọ̀ tí ń bẹ láàrin wa látẹ́wọ́. Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama tí ẹ wà láàrin wa pátápátá láì kù ẹyọ kan gbogbo yín pátá náà ni a kí. A mọ rírì yín nítorí pé ẹ̀yin ní ń di àkùkọ. Ní ọdún díẹ̀ sí àkókò tá a wà yìí àwa ò ní láǹfààní láti máa dúró sí àyè yìí àbí ká pé à ń perú òde báyìí. Ẹ̀yin náà ni yóò wà lọ́wọ́ iwájú tí yóò máa ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ẹgbẹ́ Oòduà Youth Coalition tí wọ́n ń ṣe lónìí. Ní tí a sì tẹ̀lé tí a fi máa ń pè ní gbogbo ìgbà àti ní gbogbo ìpínlẹ̀ tá a bá lọ ní òwe Yorùbá tí ó sọ pé orò tí àgbà alé bá ti ń ṣe tí wọ́n ń lé àwọn ọmọdé sẹ́yìn bẹ̀ pé irú orò bẹ́ẹ̀ kò ní pẹ́ parun kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá má bàa parun lójijì. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ní 50 ọdún sí àyè tá a wà yìí èyún níbi ọdún 10 sẹ́yìn tí ń túmọ̀ sí pé àní ju 40 ọdún máa ń sìn pé tí ń jẹ́ èdè Yorùbá yóò di àwátì ní orílẹ̀-èdè àgbáyé. Èyí wà lára tí ó jẹ ẹgbẹ́ Oòduà Youth Coalition lógún tí a ṣe wò pé kí a máa pe irú òde yìí lẹ́ẹ̀kan lọ́dún tí a sì máa ń ya àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama jákèjádò ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn tí ń sọ èdè Yorùbá ní ìpínlẹ̀ Kogi àti Kwara. Kódà àti ẹ̀tún láwọn ìlú kan tó jẹ́ pé èdè Yorùbá náà ni wọ́n ń sọ ní ìpínlẹ̀ Benue àti ní ìpínlẹ̀ Delta. Gbogbo àwọn eléyìí náà ni à ń gbìyànjú láti yọjú sí láti rí i pé à ń tẹ̀ mọ́ àwọn èèyàn létí pé n ti jẹ́ èdè Yorùbá ká máa fi kọ́ àwọn ọmọ wa kó má di ọjọ́ ọ̀la ká má tiẹ̀ sọ pé àwọn wo ni ẹ̀yà Yorùbá gan-an ni wọ́n gbé lápá abìkan báyìí rí tí èdè wa yóò di tí a ní rí ẹni tí ń sọ mọ́. So a kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ yìí pé ẹ káàbọ̀ sáàrin wa lẹ́ẹ̀kan sí. Ẹ dákun ẹ bá mi fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama tí ń bẹ láàrin wa látẹ́wọ́ pé wọ́n kú ìfọmọnìyàn ṣe. A kí ọ̀gbẹ́ni Ògúndolúrẹ̀ tí ń ṣojú dókítà Tọ́lá Awóṣìkà a kí pé ó káàbọ̀ sí àárín wa. Adarí ẹ̀ka tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ní iléeṣẹ́ fún àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ondo arábìnrin Òkúpẹ̀ a kí àwọn náà pé wọ́n kú àdúró tì wá látẹ̀ẹ̀kan. Wọ́n ní lára àwọn tí wọ́n wá láti ṣojú alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn àríwá Àkókó. Lára wọn la ti rí ọ̀nàrẹ́bù Fọláṣadé tí wọ́n jẹ́ igbákejì alága ìjọba ìbílẹ̀ náà pé àwọn gan ní ṣojú alága ìjọba ìbílẹ̀ wọn Alhaji Mohammed Mutiu Ọláwálé. Ẹ dákun ẹ bá mi fún wọn látẹ́wọ́. Bákan náà ni ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ APC níjọba ìbílẹ̀ ìlà oòrùn àríwá Àkókó ọ̀nàrẹ́bù Saliu Mumini Ọlánrewájú àwọn náà ń bẹ láàrin wa ń bí. Ẹ dákun ẹ bá wa fún wọn látẹ́wọ́. Ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ àgbà fún gómìnà ìpínlẹ̀ Ondo lórí ọ̀rọ̀ ìfarajìn ṣiṣẹ́ sìnlú tí ẹ̀yin eléèbó ń pè ní volunteer services Honourable Adéolú Charles Ìwákùn àwọn náà wà láàrin wa. Ẹ dákun ẹ bá wa fún wọn látẹ́wọ́. Àṣà Yorùbá ni ọ̀rọ̀ Yorùbá ni pé ẹni tí àpọ́nlé bá tọ́ sí dandan ni kí a ṣe àpọ́nlé irú ẹni bẹ́ẹ̀. Èyí ló fà á tí ẹ fi rí pé àwọn orúkọ tí à ń kà láti kí látẹ̀ẹ̀kan wọ́n pọ̀ díẹ̀.
bí àwọn orúkọ ọ̀hún bá sì ṣe ń wọlé sáàárín wa sí ẹni á túbọ̀ máa bùn yín gbọ́ kí ẹ lè mọ àwọn àlejò pàtàkì tí ń bẹ láàárín wa. Ẹ má ṣì mí gbọ́ o, gbogbo wa ń lẹ́ni pàtàkì. Àdúrà mi sì ni pé Ọlọ́run ò ní sọ wá di ẹni pátákó, ẹ bá mi ṣàmì. Tí n bá ṣàdúrà yìí ọ̀pọ̀ èèyàn ní èé lè ṣàmì, bóyá àwọn ò mọ̀ túmọ̀ rẹ̀ ní ẹjẹ́ ń tú mẹ́ta ló lè mú kéèyàn di ẹni pátákó. Tí èèyàn bá kówó òlu jẹ tí EFCC wá ń wárò ẹni bẹ́ẹ̀, wọn ò lè àwòrán rẹ̀ má pátákó, ẹni pátákó nírú ẹni bẹ́ẹ̀ yún àkọ́kọ́. Ta ló wà mí tó fẹ́ kí EFCC lè àwòrán òun síta pé wọ́n ń wá òun? Kò sí. Ìkejì, ẹni tí ó bá jẹ́ Ọlọ́run nípè lónìí báyìí tí a fẹ́ àbí a kọ̀, àwọn èèyàn yóò lẹ àwòrán ẹni bẹ́ẹ̀ àti orúkọ àti bí wọ́n ṣe ṣe ètò ìsìnkú rẹ̀, wọ́n lẹ̀ mọ́ pátákó. Ṣé irú ẹni bẹ́ẹ̀ di ẹni pátákó àbí kì í ṣe ẹni pátákó? Ọlọ́run wá ní ká tún gba irú bẹ́ẹ̀ di ẹni pátákó lákòókò yìí. Ọ̀nà kẹta náà ni tí èèyàn bá sọnù tí wọ́n ń wá tí wọ́n ò rí, dandan ni kí wọ́n lẹ̀ sóde pé irú ẹni báyìí ẹ dákun à ń wá àárí. Ọlọ́run ò ní jẹ́ kẹ́nìkan ọ̀kan nínú wa ó sọnù o, ọwọ́ àwọn ajínigbé ò ní tó wa, a sì ní ṣìrìn. Ní báyìí ẹ dákun, wọ́n pe ẹni tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ Oòduà Youth Coalition. Àwọn náà ni wọ́n tún dúró gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà fún gómìnà ìpínlẹ̀ Ondo lórí ohun tí ó ní ṣe pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lórí ìmọ̀ ẹ̀rọ àti iṣẹ́ ọwọ́ tí ẹ̀yẹ eléyìnbó ń pè ní technical and vocational education. Àwọn náà ni ọ̀gbẹ́ni Akíntayọ̀ Olúyì. Ẹ dákun ẹ bá mi fún ẹ látọwọ́ bí wọ́n ṣe ń bọ̀ láàrin wa. Ó dúró tì mí ó gbọ̀ngbọ̀n. Bring it on. Thank you very much. One of the greatest Nigerian students to Articulate Koba. Fundamental key. Build the youth. Shall sing by build the youth. Destroy the youth. First and foremost, I want to appreciate God Almighty for allowing this occasion to come to reality. Anyway, ní bínú, lóòótọ́ èdè Yorùbá ló yẹ ká fi kà á, àmọ́ títorí ti èdè tí wọ́n fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ òyìnbó àtòdì nǹkan tá à ń ṣe. The journalists are here, and for the sake of the journalists, again, that is why we're going to read in English. I want to welcome every one of us here. First and foremost, I recognize the presence of His Excellency, the Governor of Ondo State, ably represented here by the Deputy Chief of Staff to His Excellency, Dr. Kola Faloun. I equally recognize the presence of the Honorable Minister for Youth, Honorable Comrade Ayodele Olawande Wisdom, ably represented here today by his Senior Special Assistant on Administration, the person of MC Lion. I recognize my dear brother and friend too, Honorable Commissioner for Youth and Sport Development on Ondo State, Honorable Amoyofumi Oluwasegun Nomomoruko, aka IBB. They recognize her. Chairman, State Information Technology Agency, in person of Honorable Bakari Bido, who will be decorated today as the patron of this organization. I recognize you, sir. You're welcome. Senior Special Assistant to the Governor of Ondo State on Youth Empowerment, Job Creation, my friend, Ambassador Orioye Benedict, you're recognized. The representative of the Honorable Senator representing Ondo Central, Senator Adigbomire,
You're recognized, sir. All our distinguished leaders here present. I recognize most importantly and specially Professor Gbenga Fashiku, the Dean, Faculty of Arts, Obafemi Awolowo University, Ile-Ife, our guest speaker for today. Thank you for honoring us today, sir. God bless you, sir. Our distinguished awardees that are here today using our mommy who has been supporting education for over decades, more than 2-3 decades in Ondo State and even beyond. Dr. Mrs. Elizabeth Damiola Oshie. Mommy, you're recognized, ma. I use you as a point of contact to all other distinguished awardees here present today. It gives me a great pleasure and deep sense of fulfillment to welcome you all, distinguished leaders, royal fathers, respected government officials, captains of industries, cultural icons, creative entrepreneurs, partners in progress, and energetic youth of Odua land to this year's Odua Youth Coalition annual program. Today is not just another date on the calendar. Today is a statement, a reminder that the youth heritage remains one of the richest, most influential identities in the world. A heritage we must cherish, modernize, and project boldly into the future. Our theme this year, blending the culture with creativity and craft, speaks directly to the global shift towards cultural innovation and creativity and economy. Culture is the soul of the people. Creativity is the expression of that soul, and craftsmanship is its economic engine. When these elements align, a society rises in dignity, in industry, and in global recognition. Across generations, Yoruba people have been builders of civilization. From the ancient bronze casters of the contemporary digital storytellers, changing the world through film and entertainment. Our history has always been a story of talent and excellence. But this is the time for a new chapter. A chapter where the Yoruba youth are not only cultural ambassadors, but cultural innovators. A chapter where, one, our fashion becomes international brands, our language becomes the new language of entertainment and digital storytelling, our artisans become global suppliers of heritage crafts, our music, drama, festivals, and culinary art become thriving industries. Our creativity becomes a sustainable source of wealth and empowerment. That is why we are here today, to ignite that transformation. Dear youth of Odua land, let this gathering strengthen your resolve. Let us create, let us build, let us innovate, let us protect what is ours. Let us turn our heritage into opportunity. Let us shape future and the wisdom of our past. For culture is not a relic to be admired behind glass. It is a living force, a currency of identity, a pathway to prosperity. We must speak our language proudly. We must honor our roots unpathologically. We must pursue excellence intentionally. We must rise together as one Odua family. To the exemplary individuals who we are celebrating today, your achievements reflect greatness of our race. May your stories empower others to push further, dream bigger, and serve passionately. To our supporters, the government of Ondo State, our royal fathers, governments of the entire Southwest, and by extension, in particularly the governor of Kogi State, who equally supported us
this year to ensure that we had a successful outing and program that you are seeing today. Development partners, Honorable Minister of Youth, who adequately supported us, and the media. Thank you for walking the path with us. You're helping to build a future where culture bets creativity and creativity bets wealth. As we proceed with the activities of today, let us connect, collaborate, and co-create. The world is waiting for the brilliance we carry. I wouldn't leave this podium because I'm not going to have the opportunity to come back to appreciate again. So let me just use this opportunity to first and foremost appreciate my immediate family for their support, using my lovely wife as a point of contact, and my children. And I equally want to appreciate my family. They just left. They came all the way from Lagos, Pastor Dario Oluyi and Pastor Titus Oluyi, because they needed to go back to Lagos for an important activities. They left too. And I want to appreciate all our supporters using the Honorable Commissioner for Youth in Ondo State. These activities would have come to fruition if not for his support and cooperation. And also by extension, our Ambassador Baishe More, and our own person that will be inaugurated today as a patron. Since the establishment of this program, he has followed us, traversed with us to Lagos, Oyo, and even Ekiti, in person of Honorable Tomide. We appreciate every one of you. We say a very big thank you. Ẹ jẹ́ ká ṣe àṣà wa lọ́wọ́. Ẹ jẹ́ ká fi ọgbọ́n wa dá ọlà sílẹ̀. Àwa ni ọjọ́ ọ̀la, àwa ọmọ Oòduà. Ẹ ṣé púpọ̀. Long live the Yoruba Nation. Long live the Oòduà Youth Coalition. Long live the Federal Republic of Nigeria. Thank you very much. Ní báyìí a ó pe alága ètò tòní Sínétọ̀ Adéníyì Adégbọ̀nmírè kí wọ́n wá fún wa ní ọ̀rọ̀ ìṣíde alága. Ẹ bá mi fún wa látẹ̀wọ́ bí wọ́n ṣe ń lọ. I greet the president of the Youth Coalition and the executive, all the important dignitaries here present. I recognize you all. I bring greetings from the desk of my boss, Senator Adeniyi Adegbonmire, SAN, who is unavoidably absent due to his engagement in national assignment. I, Kolawole Olusegun, the SLA to the senator, I crave your indulgence to permit me to stand on the existing protocol. Tí a bá wò ó, ọmọ Yorùbá la jẹ́. Ó jẹ́ ohun tí ó dára láti máa gbé ìwà àti àṣà wa lárugẹ ní ìgbà gbogbo, nítorí pé àṣà Yorùbá ó jẹ́ àṣà tí ó rẹwà jùlọ ní gbogbo àgbáyé. Ìdí tí ó fi rẹwà jùlọ ní gbogbo àgbáyé ni wípé Yorùbá ó mọ̀ bí wọ́n ti ń bu ọlá fún ni, bí wọ́n ti ń ṣàpọ́nlé ẹni. Tí ẹ bá wo ọmọ Yorùbá, wọ́n máa ń bọ̀wọ̀ fágbà. Tí wọ́n bá rí ẹni tó jù wọ́n lọ, wọ́n á dọ̀bálẹ̀. Ọkùnrin á dọ̀bálẹ̀, ọkùnrin á kúnlẹ̀. Èyí jẹ́ ìwà bíbu ọ̀wọ̀ fún ẹni. Ṣùgbọ́n lóde òní, ẹ rí mọ̀ wípé ìwà wa àti àṣà wa àti ń pàtì àti ń kọ́ àṣà aláṣà. Nígbà tí ẹ bá rí ọmọ iléèwé tí wọ́n bá ní kó wá ka Yorùbá, á di ohun wàhálà fún wọn. Ẹ rí ọmọ Yorùbá mìíràn wípé kí ó sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ bí Ìgbò, títorí pé
wọn ò fi Yorùbá kọ́ nílé. Ó tó àkókò fún wa láti gbé àṣà wa lárugẹ, nítorí pé àṣà Yorùbá ó jẹ́ àṣà yìí tí ó rẹwà jùlọ, èyí tó sì lọ́lá tó sì ní àpọ́nlé púpọ̀. Ní ìdí èyí, ẹ jẹ́ kí a máa gbé àṣà wa lárugẹ, ká máa kọ́ àwọn ọmọ wa ní èdè wa. Àṣà wa kì í ṣe èdè nìkan, ó tún dúró lórí ìwọṣọ. Tí ẹ bá wo ẹ rí mọ̀ wípé tí ènìyàn tó bá wọ aṣọ ní ilẹ̀ Yorùbá tó dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ní lọ́gán tẹ́ bá ti ń wò ẹ ti mọ̀ pé ọmọ Yorùbá pọ́nbélé ni èyí. Ẹ dẹ̀ rí pé aṣọ wa, ìwọṣọ wa ó jẹ́ ohun tí ó wuyì, tó wúni lórí. Àwọn aláwọ̀ funfun wọ́n ń gbìyànjú láti kọ́ àṣà wa nítorí pé ó wù wọ́n, ó jẹ́ ohun tí ó rẹwà. Ṣùgbọ́n àwa gọgọgọgọ tá a ní àṣà ǹjẹ́ à ń gbé lárugẹ. Àkókò tó láti máa gbé àṣà wa lárugẹ. A dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́, èyí tí ó yan ọjọ́ Jímọ̀ tí ó yàn láàyò wípé kí wọ́n máa lo ọjọ́ kan láti máa fi ṣe àṣà ní àwọn iléèwé wa, tí wọ́n máa ń wọ aṣọ gẹ́gẹ́ bí aṣọ ìbílẹ̀. Ẹ rí i pé ní ìgbà yẹn tẹ́ bá ń wo àwọn ènìyàn, ẹ rí i pé wọ́n rẹwà lọ́pọ̀lọpọ̀. So ní ìdí èyí, ibikíbi tí a bá dé, ẹ jẹ́ kí inú wa máa dùn, ká máa gbé àṣà wa lárugẹ. Tí a bá lọ sí ilẹ̀ aláwọ̀ funfun, tó bá lọ sí Germany, tó o bá kọ́ èdè wọn, o ò lè gbádùn ibẹ̀. Wọ́n gbádùn èdè wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn Korea, like that. Ẹ rí mọ̀ wípé àwọn wọ̀nyẹn wọ́n mú àṣà wọn lárugẹ. Ṣùgbọ́n lónìí, àṣà àwọn ẹlẹ́wọ̀ funfun ó ti jẹ́ ohun tí ó ti di mọ́líkì fún wa. Tí ẹ bá débi kan, tí ẹ bá ti sọ òyìnbó, àti ìgbà wípé a kàwé. Bí a bá ti ń sọ òyìnbó, ẹ jẹ́ ká máa sọ Yorùbá. Ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ wípé ọmọ Yorùbá pọ́nbélé ni àwa, kí a máa gbé àṣà wa lárugẹ. Ní ìgbà kan, ẹ̀gbọ́n mi kan ó wà ní Australia, ó ní òyìnbó lọ́hùn, ó bímọ sọ́hùn. Tí ọmọ yẹn bá ti ń bọ̀, a ti sọ fún wọn wípé you must respect our culture. In Yoruba land, you give respect to elderly people. Ẹ wá rí àwọn ọmọ yẹn, ìmídélì tẹ́ bá tí wọ́n lẹ tí mọ̀ wípé Áfíríkà sì lélẹ̀ bí òyìnbó náà ṣe ń rí. Tí wọ́n bá ti rí àgbàlagbà, wọ́n á dọ̀bálẹ̀, wọ́n á kí. Wọ́n ní àwọn ọmọ wọ̀nyí òyìnbó máa dọ̀bálẹ̀, kò gbà wá lọ́wọ́. Bàbá wọn ti fi àṣà, ó ti fi kọ́ wọn. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa ní àṣà ilẹ̀ wa, ká máa gbé àṣà wa lárugẹ. Lórúkọ Jésù, á dára fún wa o. Bí a sì ti ń ṣe èyí, ẹ rí mọ̀ wípé a máa mú ilẹ̀ wa adúláwọ̀, a máa mú wa yangàn sí níbi gbogbo tí a bá dé. Ẹ rí mọ̀ wípé níbi gbogbo kò sí àṣà tó dára tó àṣà ilẹ̀ Yorùbá. Ní ìdí èyí, ẹ jẹ́ a máa gbé àṣà wa lárugẹ. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, ẹ ó máa tẹ̀síwájú lórúkọ Jésù. God bless you. It shall be well with you. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ alága wa fún ọ̀rọ̀ ìṣíde tí wọ́n fún wa. Láì dé ìnàpẹ́nu, a ó pe ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Ondo, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọmọyọ̀fúnmi IBB, fún ọ̀rọ̀ tiwọn. Ẹ dákun, ẹ jẹ́ kí a fún wọn látọwọ́. The representative of Mr. Governor here, Dr. Kola Falun. I'm too sure about that. Ẹ má jẹ́ ká tanra wa o. Ọmọ Yorùbá pọ́nbélé ni gbogbo wa o.
My brother, the chairman of SITA, Honorable Akinbido, I thank you. Grandma, I be big mommy that my daughter usually called before she traveled. Say big mommy, big mom, big mommy in M place. Big mommy, I want to thank you for partner and recognizing us as part of you. You are laying a legacy for tomorrow, and we promise we will not disappoint you. And first and foremost, I want to thank the Excellency, the Governor of Ondo State, for counting us worthy to be part of him, for inviting us to be part of him. I'm a youth commissioner today. I have my friend, the ambassador, Orioye Shemori, SS to the Governor of Youth and Job Creation, and have a friend as well, the chairman of this Odua coalition. We can see in this system or in this government, 60% of us, we are youth friendly. So I think we have to thank Mr. Governor for doing so well. This is the first time we can have it best in this of Ondo State. This is the first time we can have it best. And to my own very ministry, Dr. Okukwe, the Director of Youth, I want to thank you, ma. The NYC, ma. Copper, we. I will see you next year again. And to the cultural group, you are part of us. And to the student, you are learning from a process of Yoruba nation, where you will not be judged by the color of your skin, but by the content of your character. That is the dream of Ondo State we are having, or I'm telling you today. And to our friends, there are a lot of programs going on now, and don't be surprised. By Saturday, they are even having a shoe day in this Akure, in Democracy Park. We have the founder here. In this gathering, that is the culture. That is the system in the Yoruba race. Permit and forgive us. Taban so ede Gẹ̀ẹ́sì. Wọ́n jẹ́ ká sọ fún wa o. If really, tá bá fẹ́ gbé kínní ìlárugẹ bó ṣe yẹ àti bó ṣe yẹ kó tó o. A ṣe dáadáa o. Ẹ wàṣọ tèmi wọ̀ o. Èmi ṣe dáadáa o. Bẹ́ẹ̀ni ilé owó ẹ dìde ẹ jọ ẹ dìde ẹ má bọ̀ ń bì. Ṣé rí pé àwọn ṣe dáadáa o? Ṣé rí pé àwọn ṣe dáadáa o? Ó kù díẹ̀ o, bọ̀ kò ṣe tó o, bọ̀ ó ṣe dáadáa o. So, ẹ rí pé professor ẹ má bọ̀, ẹ jọ ọ̀gá ẹ má bọ̀ ẹ má bínú. Ọ̀gá ẹ má bọ̀. So, ṣé ti rí nǹkan tá à ń sọ? Nǹkan tá à ń ṣe lénìí kì í ṣe torí èní, torí ọ̀la. Èmi àti àwọn ọ̀rẹ́ mi a sì ní 30 ọdún àti lò papọ̀. Àwọn tó bá dàgbà ń bì yìí, èmi àti Big Mummy a lè lo 40 years papọ̀ mọ́. Tábà tiẹ̀ máa lo oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Èmi àti ọ̀gá tọ̀mí láti lo 40 years. Èèyàn tó ṣe wá ti lo 40 years papọ̀. Àti minister can live 40 years. Never minister I recognize you, sir. So mò ń bẹ̀ wá, tá a bá fẹ́ kí ni parí kó dẹ̀ parẹ́. Jẹ́ ká máa ṣàlàyé fún àwọn ọmọ wa o. Ẹ jọ̀ọ́ ká máa kọ́ wọn lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ o. And to the vibrant
member of Odua Youth Coalition, I extend the warm greetings and hearty goodwill. May your unity, resilience, shared vision continue to inspire progress and uplift in our community. Together, we carry the torchlight and strength for the future of Yoruba nation. Wishing you success in all your endeavor. I thank you and God bless you. Àwọn wò pé ṣé kọmíṣánná tún fẹ́ mú máikrófóònù wa lọ ni àfìgbà tí wọ́n dá a padà. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ti darapọ̀ mọ́ wa kí káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún àti àyájọ́ ọjọ́ ìyẹnisí tí ẹgbẹ́ Oòduà Youth Coalition tí wọ́n máa ń ṣe lọ́dọọdún ẹ̀ẹ̀kẹjọ irú rẹ̀. Nígbà tí kọmíṣánná ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ní àwọn kan ṣe dáadáa nínú ìwọṣọ wọn pàápàá jùlọ wọ́n fi ọ̀gbẹ́ni Benjamin Ọlámigòkè Adéwọlá tí gbogbo wa mọ̀ sí Benny Lee wọ́n fi ṣe àpèjúwe wọ́n wá ní kí wọ́n jáde pé wọ́n ṣe dáadáa pé àmọ́ wọn ò ṣe dáadáa tó nítorí pé bàtà tí wọ́n wọ̀ sí aṣọ tí wọ́n wọ̀ pé bàtà àwọn òyìnbó ni gẹ́gẹ́ bíi ti kọmíṣánná náà àmọ́ tí a bá wo àkòrí in tí à ń ṣe ń bí lónìí àwọn eléèbó ní blending culture with creativity and craft tí a bá ní kí a tú sí Yorùbá tí túmọ̀ sí pé mímú ìṣẹ̀dálẹ́wà àti ìṣe tuntun wọnú àṣà ilẹ̀ wa kí n tí ń jẹ́ àṣà wa kí ó má jẹ́ bí adágún odò tí ò ní lè bá ìgbà tuntun mu tí a bá sì wò dáadáa ọ̀jọ̀gbọ́n wa láti fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n sọ pé àwọn ṣe dáadáa pé wọ́n gbegedé 100 nínú 100 ni wọ́n gbà bàtà ẹsẹ̀ wọn náà pẹ̀lú ògo Ọlọ́run ó yàtọ̀ sí bàtà táwọn bàbá wa ń wọ̀ láyé àtijọ́ nítorí sálúbàtà ní tiwọn tó sì jẹ́ pé táyà ọkọ̀ ni wọ́n fi ń ṣe àwọn sálúbàtà wọn àmọ́ tí a bá wo ti ọ̀jọ̀gbọ́n wa tí a wo ti SSA job creation tí a wo ti honourable wa láti ilé ìgbìmọ̀ asòfin tí a wo ti deputy chief of staff àti ẹsẹ̀ ilé wa náà tí a bá wo gbogbo ẹ̀ a rí i pé irúfẹ́ bàtà kan ni gbogbo wọn wọ̀ àwọ̀ èèbó tó èèbó kọ́ fi ṣe bàtà nílẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fi ṣe gbogbo ẹ̀ ṣé a wá lè torí pé èèbó ni wọ́n ṣe bàtà yìí ká pé àní wọ̀ bí àṣà ilé èèbó láti compliment tí àwa gbé tí àkòrí tọdúnù tí ó dálé lórí mu pé àwọn ìṣe tuntun àti ìwòrí tuntun tí àwa ọmọ Yorùbá ọmọ káàrọ̀ òjíire òde òní tí a ní nípa ìbáṣepọ̀ àwa àti àwọn ilẹ̀ òkèèrè báwo ni a ṣe lè mú wọnú àṣà ilẹ̀ wa tí kò ní pa àṣà wa lára tí àṣà wa sì túbọ̀ máa tẹ̀síwájú tí àkòrí tọdúnù tí ó dálé lórí tí ọ̀jọ̀gbọ́n Fásùkù tí wọ́n fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ lé lórí fún wa àmọ́ kí ó tó di pé a ó lọ sí abala ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ẹ jẹ́ kí a pe àwọn gbajúgbajà òṣèré tí wọ́n wá láti iléeṣẹ́ àṣà àti ìgbafẹ́ nílùú Àkúrẹ́ tí jẹ́ olúìlú ìpínlẹ̀ Oǹdó tó sì jẹ́ pé jákèjádò àgbáyé ni wọ́n ti ń gbayì ní gbogbo ibi tí wọ́n bá ti lọ ṣeré nílẹ̀ Ghana ni ní South Africa ni l'Amẹ́ríkà ni UK ńlá ń múra pé ká mọ bá ṣe tì wọ́n lọ láìpẹ́ tí wọ́n sì fi lọ gbayì tí wọ́n gbẹ̀rẹ̀ ẹ̀bọ̀ mẹ́ ẹjọ́ àfihàn bá mi fún wọn látọwọ́ láàrin ìṣẹ́jú díẹ̀ wọ́n wá fi eré orin ìlú àti ijó wọ́n wá fi dá wa lára yá ẹ dákun ẹ jẹ́ kí a farabalẹ̀ lẹ́yìn èyí ni ìdánilẹ́kọ̀ọ́ tòní gangan yóò gbé wọn sọ ẹ ṣeun. Rẹ̀pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́lẹ̀ kọ́rùn kọ̀dá o. Rẹ̀pẹ̀rẹ̀pẹ̀ ogún mẹ́lẹ̀ kọ́rùn kọ̀dá o. Ìpẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́lẹ̀ kọ́rùn kọ̀dá o. Ọmọdé bá ti tọ́jú ọ̀rọ̀ àwọn òkòkò tó bẹ́ẹ̀.
Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà o. Ìpàrẹ̀ olóògùn mẹ́rin àbániwájú. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Mo kí gbogbo ènìyàn lọ́kùnrin lóbìnrin. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà o. Chairman wọn ni mo kọ́kọ́ kí o, Muhammed. Ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Alága local government ní Ìkàrẹ́ nílé. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Wọ́n mọ òbí ọ̀pọ̀ pátápátá mo kíkí. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Gbogbo ẹyẹ bí pátápátá ni mo kí ẹ kú lé. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ìparí ìbáàbò ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Mohammed yóò ti bẹ̀rẹ̀ nílẹ̀ ọkọ̀ dìde. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ìkàrẹ́ àkókò wà inú tó mi lẹ́sẹ̀ rọra lọ́wọ́ ọmọ ìtìrí. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Alága Ìkàrẹ́ local government ni mo ṣe é ṣe. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ẹ̀yọ́ mi máa wọlé mọ́ra bá ọ̀sùn. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Mommy's place yèyé ọlọ́bọ̀láyọ̀ náà yèyé mi. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Mrs. Oṣù máa wọlé mọ́ra bá o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ẹ̀ka mi tọ́jú ẹnjìníà òjò tó yìí ní kó. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Mo bẹ̀rẹ̀ fẹ́ ogún ọdún o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ẹ̀ka mi tọ́jú Mùtí Ọláwálé sí ọmọ mi ní. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Àkókò yìí sábà wọlé mọ́ra bá o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Lásìkò ìgbòrò dé àtẹlẹ bọ̀búrẹ́. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ẹnjìnìà òjò akíntìkọrí òjò ta lọ́jà o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún máa lọ bọ́ọ̀lù kọ̀dà o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ẹnjìnìà òjò ló sanwó mi lọ́wọ́. Àní kí ló ń bọ̀? Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ẹ̀ka mi tọ́jú pírẹ́sídẹ̀ǹtì mi ọlọ́lá. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Èsì ẹgbẹ́ máa wọlé mọ́ra bọ̀ ojúlé kò. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Yẹ̀sẹ̀ kékeré síbẹ̀ wà dàgbà lábẹ́ o pẹ̀sì ẹgbẹ́. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ìparí ìbáàbò ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Mrs. Jésù pé mi. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ Ẹ̀ka dà. mi tọ́jú Jésù pé mi o. Jésù pé mi o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Èyí ọlọ́mọláyà Jésù pé mi o. Ó ti dé. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Gbogbo ilé náà tàmí ẹyẹ lónìí o. Apá yín délé o. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Ẹ̀ka mi tọ́jú kàkà náà mi o. Àkókò notice. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Bàbá náà mi ń pè é. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Èyí ọlọ́mọláyà o. Jésù pé mi. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Kọ́lọ́ pàtì mi Jésù pé mi o. Ná mi lé. Pẹ̀rẹ̀pẹ̀ ogún ọdún mẹ́yọ̀ ọ̀pọ̀rúkọ dà. Olórí olórí o. Èrè yéye. Ah, Èrè yéye. Jésù pé mi. Èrè yéye. Èsè Jésù pé mi. Èrè yéye. Bẹ́ẹ̀ni kí bàbá mi arọ́pọ̀ Èrè yéye. léèdú àtìkọ́ ti tọ́. Yéye. Báyọ̀ arọ́pọ̀ kan náà ló kú ọjọ́. Wàtàkà bẹ́ẹ̀ ra ọ̀rọ̀ ẹ̀fẹ́ mi lójú. Bí a ti ní kékeré wàtàkà láìpẹ́. Yéye. Olórí olórí o. Èrè yéye. Ẹ dúró! Nítorí arọ́pọ̀ àtàníwáta wọ́n kú lọ́mọdé o. Àgbàlúwàdà. Wọ́n kú lọ́mọdé. Àgbàlúwàdà. Àgbàlẹ́jì kan lójúlẹ́ra. Àgbàlúwàdà. Arọ́pọ̀ wọ́n kú o. Àgbàlúwàdà. Wọ́n tọ́tọ́ àlàgbà o. Àgbàlúwàdà.
Àròpọ̀pọ̀. Àgbàlúwàdà. Àròpọ̀pọ̀. Àgbàlúwàdà. Pọ̀pọ̀pọ̀ lábẹ́ wọlé. Àgbàlúwàdà. Àwọn òṣìkà mi ń kọ́. Àgbàlúwàdà. Àdénìyàn mi. Àgbàlúwàdà. Pọ̀pọ̀ àwọn òṣìkà. Àgbàlúwàdà. Bẹ́ẹ̀ nílẹ̀ kó dìde. Àgbàlúwàdà. Bẹ́ẹ̀kú lọ́wọ́dé. Àgbàlúwàdà. Kẹ̀kẹ́rẹ́ àkú lọ́wọ́dé. Àgbàlúwàdà. Kẹ̀kẹ́kẹ̀kẹ́ náà mọ̀ pé wọ́n rí wé. Àgbàlúwàdà. Òhùlé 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 ní mo rẹ̀ dá o. Ule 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 le mọ̀rẹ̀ dá o. Ara wa bí mi sàn Adéníyàn ń kọ́. Ule ule le mọ̀rẹ̀ dá o. Mo ti kọ́kọ́ fojú wá káàkiri lọ́nà ibi lọ́yàtọ̀. Ule ule le mọ̀rẹ̀ dá o. Wọ́n bí mi sàn àbẹ̀rẹ̀ wílẹ̀ wọ́n ṣe bó ṣe ń ṣe. Ule ule le mọ̀rẹ̀ dá o. Bàbá ti bá dá mi lóhùn mẹ́rin àná owó mọ́ mi. Ule ule le mọ̀rẹ̀ dá o. Wọ́n bí mi sàn àmì ọmọ lójú gómìnà mi dáadáa. Ule le mọ̀rẹ̀ dá o. Ilé ìwé ilé ní mọ̀rẹ́ dá o. Ule le mọ̀rẹ̀ dá o. Ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ mi ẹbí ní ìsàmì oṣù. Ule le mọ̀rẹ̀ dá o. Akọ́lá ló mi bẹ́ẹ̀ jọ mọ̀ pété ti lálá o. Ule le mọ̀rẹ̀ dá o. Àmì ọ̀rọ̀ bàbá wà á délé láyọ̀ bàbá ọmọ. Ule le mọ̀rẹ̀ dá o. Gbogbo ọmọ ojú ọ̀tá pátápátá àdélé láyọ̀. Ule le mọ̀rẹ̀ dá o. Ilé ìwé ilé ní mọ̀rẹ́ dá o. Ule le mọ̀rẹ̀ dá o. Mọ́mí sílẹ̀sì yẹyẹ ọmọ òyìnbó ìwé ṣeré. Ule le mọ̀rẹ̀ dá o. Ìyá tí òun tó ń tẹ́ ẹbá mi tọ́jú nínú ẹ̀sìn. Ule le mọ̀rẹ̀ dá o. Àwọn èmi bàjẹ́ lọ́la lọ́wọ́ bá. Ule le mọ̀rẹ̀ dá o. Ilé ìwé ẹni máa ń tì mọ́ lọ. Ule le mọ̀rẹ̀ dá o. Ọmọ bàbá rí ọtí yàn lọ́wọ́lẹ̀. Ule le mọ̀rẹ̀ dá o. Ilé ìwé ilé ní mọ̀rẹ́ dá. Ilé ìwé. Ule le mọ̀rẹ̀ dá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ilé-iṣẹ́ tí mójútó àṣà àti ìgbafẹ́ nípínlẹ̀ Ondo tí wọ́n ń dá wa lára yá. Nígbà tí wọ́n ń ṣeré wọn lọ́wọ́ ní àgbà ọ̀jẹ̀ nínú ètò òṣèré tí wọ́n tún jẹ́ ìlúmọ̀ọ́ká òǹkọ̀tàn tí wọ́n sì wà lára àwọn tí wọ́n jà fitafita fún ìwásáyé ẹni tí à ń pè ní ìpínlẹ̀ Ondo lónìí. Àwọn náà ni wọ́n tún jẹ́ akọ̀wé àgbà pátápátá fún tí ń jẹ́ ojúlówó ẹgbẹ́ Afẹ́nifẹ́re jákèjádò àgbáyé. Ẹ dákun jẹ́ kí a fún Basọ̀run Sẹ̀yìndé Arógbọ́fà láti ọwọ́ tó rìn láti kí wọn káàbọ̀ sáàrin wa. Ẹ ṣeun, a dúpẹ́. Bàbá Basọ̀run Sẹ̀yìndé Arógbọ́fà bó tiẹ̀ jẹ́ pé ilẹ̀kùn 50 ọdún ni wọ́n wò níwájú tí wọ́n fẹ́ kàn. Kò sí ibi tí a bá pè wọ́n sí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpínlẹ̀ Ondo àbí ọ̀rọ̀ ilẹ̀ káàrọ̀ oòjíire lápapọ̀ tí bàbá ò ní gbìyànjú láti rí pé wọ́n débẹ̀ bí wọ́n tiẹ̀ nílò ju ìṣẹ́jú méjì. Ẹ dákun ẹ bá mi fún bàbá yìí látọwọ́ lẹ́ẹ̀kan sí i.
láti ntí ó lé ní 50 ọdún sẹ́yìn ni àwọn bàbá yìí ti ń fi gbogbo ara àti ọpọlọ jà fitafita fún ntí ń jẹ́ ilẹ̀ Yorùbá tí ó sì bá wọn débi tí wọ́n ti sọ pé táwọn ìlú mìíràn bá ní ìpínlẹ̀ ìlú tí àwọn náà ti wá àti àwọn agbègbè tí ó yí wọn ká ó yẹ kí wọ́n lè ní ìpínlẹ̀ tiwọn náà léyìí tí wọ́n fi darapọ̀ mọ́ àwọn èèkàn mìíràn bíi tiwọn tí ó sì mú kí ìpínlẹ̀ Ondo wá sáyé lọ́dún 1976 tí yóò sì pé 50 ọdún ní nǹkan bíi oṣù mẹ́ta sí àkókò tá a wà yìí. Àdúrà mi sì ni pé àti bàbá Arógbọ̀fà tí wọ́n wà láàrin wa lónìí àti bàbá Fáṣọ̀rántì tí wọ́n wà nílé tó yẹ pé lọ́pọ̀ ọgbà náà bàbá Arógbọ̀fà ní í ṣojú wọn báyìí àti àwọn bíi tiyín náà tí ó sì ṣẹ́kù nígbà tí a bá ṣe ayẹyẹ 50 ọdún ìpínlẹ̀ Ondo Olódùmarè yóò dá ẹ̀mí yín sí ẹ sì wà lálàáfíà ojú yín ni ó ṣe ẹ sì lè bá wa péjúpéjọ síbẹ̀. Bákan náà ni a kí Honourable Muraina Suleiman tí wọ́n wà láàrin wa kí wọ́n pé wọ́n káàbọ̀ ẹni tí ó sì jẹ́ akọ̀wé àgbà fún gómìnà ìpínlẹ̀ Ondo tí wọ́n ń gbẹnu sọ fún gómìnà ọ̀gbẹ́ni ọmọọba Ebenezer Adeniyan àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sáàrin wa ẹ̀gbọ́n wa dáadáa ni wọ́n a sì dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn tí wọ́n ṣe fún wa kí ọjọ́ òní kí ó lè wá sáyé kódà àwọn ni wọ́n fi dá wa lójú pé kò sí bí Báṣọ̀run Sẹ̀ǹdé Arógbọ̀fà ṣe lè ní ètò tó pọ̀ lọ́wọ́ wọn tó lónìí pé wọ́n ò rí i dájú pé bàbá débí nígbà tí bàbá sì ń bọ̀ àwọn ni wọ́n wà lẹ́yìn bàbá bíi pé wọ́n kó agbádá wọn dání pé bàbá ẹ máa jó lọ mò ń wẹ̀ yín gbogbo àtìlẹ́yìn tí ẹ wá ń ṣe fún bàbá náà nígbà tí ẹ̀yin náà bá dàgbà tó bí irú tiwọn yìí àwọn ọmọlẹ́yìn yín náà Ọlọ́run ò ní jẹ́ ká sá fún yín á lè ṣe àdúró tì tó jọjú fún yín ẹ ṣeun ẹ kú àdúró tì wá gbogbo ìgbà. Ibi àwíládé yìí ntí àtòrí rẹ̀ gbé odidi ọ̀jọ̀gbọ́n láti fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí àtòrí rẹ̀ gbé wọn dìde wá ibẹ̀ gan ni adé yìí. Báwo ni ìròrí wa tòde òní àti àwọn iṣẹ́ ọwọ́ tí à ń ṣe láyé òde òní tí yóò ṣe lè rò pọ̀ mọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tí kan kò ní pa ìkejì lára? Ẹ dákun pẹ̀lú àtẹ́wọ́ tí ó rinlẹ̀ ẹ bá mi gbé ọ̀jọ̀gbọ́n Fásùkò dìde bí wọ́n ṣe ń bọ̀ níwájú láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹni fífò ní ẹ ṣeun. Mo kí àwọn bàbá wa, bàbá Arógbọ̀fà, bàbá Akin, àgbáyé abẹ́lé. Mo kí gómìnà wa, ably represented by the Deputy Chief of Staff, Dr. Kola Falon. I must say that our governor represents a new order in Ondo State, because driving into Akure yesterday, I experienced a new Akure, and I want to give our governor kudos for the good job he's doing. So please extend this appreciation to our governor and wishing him that he will do well in office.
I'd like to appreciate all our SSCs. Appreciate the representative of our minister. Thank you very much there for that wonderful speech that you gave us. And then the representative of our senator, Senator Adebomire. Thank you very much, sir. I want to thank Mama. Thank you very much, Ma, for standing and for being with us at a time like this. I want to rush quickly to the lecture of today. I'm here to deliver a lecture, so I'm not giving a speech. So I'm trying to get my slides up here, and I hope the technical people will help us to do that. So first of all, let me say that language is a medium of expression. While speaking English, you can still be conscious of your culture. And so, for us to be able to communicate with everyone in this hall, that this lecture be taken as a kind of participatory class, so that we'll all be part of it. And I'm very glad that the audience is made up of informed people. So what I'm going to say here, I believe strongly, will be of value. So let me quickly rush to the topic: blending culture with creativity and craft. I'm done with the protocols, the little time. I want to appreciate everyone seated. Now let's go on to the introduction. And I will do that by unbundling the concepts and understanding the semantic of the theme. When we talk about unbundling the concept of culture, unbundling the concept of creativity, unbundling the concept of craft. So I want us to look at this topic in two ways. This is the first one: culture, creativity, and craft as independent ingredients that we want to mix or blend together. So we have a blender here. We want to blend culture with creativity and craft. How possible? That is the first understanding of the theme. We understand the theme as each of them as an element that we want to blend. Culture is an element, creativity is an element, craft is an element, and we want to put them together in that blender to produce a result. That's number one. The second understanding, the second conception, is that a discussion around the effects, the outcome, or what happens when culture reflects creativity and craft, or when creativity and craft are infused with culture. What will be the outcome? What will come out of it? When we put the two together in a blender like this, what will come out of that blending the two together? Now, let's begin by blending. So the first thing, like our mothers and many of us who go to kitchen, we have to have our ingredients. Whenever we are doing blending, there are things we are putting together. So let's start the blending together by looking at, next slide, please, by looking at the ingredients that we want to blend. But before we do that, whenever we blend, there's something that we want to bring out. There's an end. So every human action, like the blending that we want to do, is towards achieving a purpose. So there is a purpose that we want to achieve when we are doing our blending. So when we blend culture with creativity and craft, in any sense that we want to take it, we must have a purpose. We must have a purpose.
what purpose does Oodua Youth Coalition have in mind when asking us to blend culture with creativity? How important is the purpose of blending culture with creativity and craft to the youth, particularly the Oodua Youth Coalition in the contemporary Nigeria? So my lecture today will focus on answering these 4 important questions. Now, like I said, what are we blending? So the first thing that we are blending is culture. And I'm going to say that one revered professor of economics, Professor Escotoro, says that, and I want you to get this this short quotation. He says, a society is a social system which have 5 basic interrelated aspects. A society is a social system that has 5 basic interrelated aspects. These are technology, economy, polity, culture, and ideology. Professor Lotoyo went further to say that of all of these 5, our political leaders, traditional institutions, educational institutions, they focus on technology and science, they focus on economy, they focus on polity, in some sense, they focus on ideology. But the cultural aspect has suffered neglect, extreme neglect. So it is on this note that I commend and appreciate the thoughtfulness and the intellectualism of OYC for picking the theme of this year's. Now, what is culture? Definitely, everybody asks you or no. If I ask anyone here, just like our Honorable Commissioner was trying to showcase who dressed well, who did not dress well. When anybody asks you what is culture, it's easier to say we know what culture is. But ask somebody to define it, it becomes problematic. So this afternoon, I'm going to use 3 models to define culture so that we know what we are blending together. The first model I'm going to use is culture as norms. Culture as norms. And by culture as norms, I mean culture means set of rules, written or unwritten, that define or regulate the ways of our life. Our examples of culture as norms are our etiquettes. If I'm to give Baba Aru Bofa the other time, I'm supposed to prostrate very well. That's our etiquette. I cannot shake Baba. Our morals, our customs, our values, these are our norms. The second model, because of my time, is action system, which includes our social activities, our traditions, our festivals, a variety of other performative patterns. It includes external symbols, our language, our fashion, our ceremonies, our rituals, the way we bury our people. I want to ask this question. When we listen to this proverb in Yoruba, okay, maybe I'll come back to that proverb very quickly. Let me finish with these models. Interpretation of symbols and matter. The way we interpret things around us, counts as what our culture is. The way we interpret, the way we utilize, the way we actualize symbols
and materials entities around us. They all counts as part of that. Now let's theorize culture. Let's theorize culture. The theories of culture that I want to look at are two. I call them, the first one, cultural essentialism, and the second one, cultural anti-essentialism. Look at the first concept, the first theory, cultural essentialism. This one says that culture is a fixed, non-transitory, a very super organic entity. It's a culture that exists and pre-exists an individual. Like one scholar said, John Bodley says, an individual is born into and they are shaped by pre-existing culture that continue to exist after they die. And many of us who that are Yoruba want to wọ aṣọ ìkú tó bí wa títí tá a sì ti lọ àátìjọ máa wọ̀ náà ni. Àwọn ilé tó ti bí wa rè ọ̀pọ̀lọpọ̀ wa bàbá arúfọ gbàmí rè pé wọ́n bí bàbá arú bọ̀fà sínú flat. These are the kind of houses that we live in, and so our people, they have some what I refer to as rigid sense of culture. The kind of culture that cannot be changed, it's the kind of culture that we are born into. The second theory of culture that I want to talk about is what I refer to as cultural anti-essentialism. Cultural anti-essentialism. In this sense, culture is not fixed. Its existence depends largely on our desire, what we want to do, our actions, our inactions. There is no cultural trait that is peculiar to any particular, so there is no culture of anybody. So culture is like a market where people of different society are free to choose whatever they want to call their culture. So I refer to this sense of culture as cultural flexibility. Now, let's talk about culture. Very quickly, let's talk about other ingredients that we want to put together. Creativity and craft. By creativity, we are talking about attributes of human beings. Every rational being, when it can be creative. That you put beings together to become moi, that is creativity. Put beans together to become akara, that's creativity. Sometimes you are at home, kilamaje, what are we going to eat? And yet, especially, that's why I give kudos to our mother. Please, let's clap for our mothers. Let's clap for our mothers. Give kudos to our mothers. They look at what is at home. Sometimes you will be asking, kilamaje. They go to the kitchen, they are creative. Sometimes they do yam, they use that same yam, pounded yam, we can eat it, we can use it for porridge, we can fry it. That sense of creativity is the attribute of man, is the power and ability to bring something out of nothing. Now, whatever we bring out of nothing is called craft. That is craft. What you bring out of nothing is called craft. Now, we are done with our ingredients that we want to blend. Now, let's move on to the real beauty of today. Can we blend culture with creativity and craft? The cultural essentialists will say no, because they see culture as peculiar, unchanging, unyielding. And so it will be difficult for us to blend it with creativity. It will be difficult for us to blend it with craft, because culture is rigid. For example, no matter how you say you are creative and you get home, your father is as old as Baba, and you are saying, Baba, surely. And you say you are being creative. Because it's possible. You cannot. And when Baba says, "Tell me not look keep Baba, ó yẹ kẹ́ ẹ ti mọ ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́," èpè ló fẹ́ gbà. Èpè ló fẹ́ gbà. So for that, you can't blend creativity with that sense of culture. You can't.
It is, look, or, you see, that's why many of us frown when you see Baba Ooni Oòduà, olórí aláyé gbogbo, kéèyàn kan máa bọ Ọọ̀ni lọ́wọ́. We frown at it. That is not our culture. There's no sense of creativity that will make me to see a king and I will be saying, and you are weeping at a king. No. So, or part of creativity that essentialism wants us to hold is that there is no way you will not respect your family lineage. Yeah, mo pé bá a ṣe ń gbé láyé òde òní báyìí, the way we live these days, when you have your flat, you close your door, or when you are married to someone and said your mother wants to visit you, and your wife will be asking, "Ṣé màmá pè mí? Pèsíbo." Or somebody says your dad is at the gate, and your gate man is saying, "Sorry, oh, you have to fill this form." The moment the Baba is filling the form, the Baba is remembering, "Ṣọ́mọ mi náà ni mò ń fill form fún." This sense of culture cannot be mixed with creativity and craft. Now, can we blend culture with creativity and craft? Like I said, for the cultural essentialists, very difficult. But they will not say we cannot do that, but we can do that with some sense of creating new craft. We cannot create a new culture. We can create a new craft. So, many people are already doing so. For example, Master Oyibo, that program that we watch on YouTube, on Facebook, that is done by Olalekan Fabilola, he offers a new craft by preserving Yoruba language. Did it change Yoruba language? No, it didn't change the culture, but it developed something out of it. That is one sense of mixing our culture with our creativity. Our culture, Yoruba, mix it with what that guy came up with, and he's making money out of it. All our Nollywood actors, they are mixing culture with creativity and they are producing new crafts. There's one woman, Chief Mrs. Nike Okundaye, who is doing wonderfully well with our clothing, and craft. He has what we call Nike Art Gallery. So we can blend culture with even that high sense of understanding of culture. We can blend our creativity with it. But let's go to cultural anti-essentialism. Cultural anti-essentialism presents culture as a supermarket. Walk in and pick whatever you want. So here, culture is dynamic, very dynamic. So if you are creative, go to the supermarket, the cultural supermarket, pick an aspect of culture, and add your creativity to it. Come up with a craft that will fill a gap in the current creative economy. That is what OYC is calling our attention to. Go to the cultural market, identify your creative endowment, embellish it, and enhance it with innovations of the present age. Mix it with any aspect of culture that appeals to you. And the end result is a craft that distinguishes you among other youths. Today, as we are seated here, if the camera wants to pick somebody who is exceptional, it will be somebody who does something new with our culture. Somebody who is doing something that others cannot do. Somebody who is doing something that others don't have the finance to do. So, it is possible to do so. All I ask you to do is to go to that cultural market. Another important point I want to make very quickly
is that the development and deployment of artificial intelligence system have become deeply integrated into our daily and human activities. And whether you like it or not, AI has become unavoidable in the modern world that we are in, from communication to education, to entertainment, to commerce, and to health. Artificial intelligence has increasingly affected our lives. Now the question is, how do we blend artificial intelligence with our culture? And that's where the youth that I'm speaking to today have to get thinking. Many of the youths, they carry Android phones, and all they do is to go online to surf, to watch YouTube, watch Facebook, to do one thing or the other. But this can be used as a tool to create a niche for yourself. What is that part of culture that you can add AI to? What is that kind of culture that you can add ICTs to bring out something new? We are waiting for you to do that. Very quickly, because of our time, how do we blend culture with creativity and craft? Now, though many of us call them content creators, we call them skit makers. These young people, some of them I want to mention, they have actually they've gone to the cultural market, they have picked something, and they have blended it with culture, they have blended it with our creativity, and they are producing new crafts. Let me mention just a few among them. There's a guy called Dr. Taufik Adebayo. He established Science Yoruba on the Facebook. Adebayo, the founder and director of a project which aims to make science, technology, engineering, and mathematics knowledge accessible in the indigenous Yoruba language. Millions of dollars. If we put something on Facebook, very unique about science, many things that nobody can talk about, and he has close to 780K followers, and he's making money. There's another guy, very close student of mine, called Arojile, Mustafa Bolahan. This guy, is the voice behind the popular language animal documentaries. Many of the things that we do not know about animals, this guy will use cultural elements to bring it out. There's Olalekan Christopher Olabi. We refer to him as Goroso Ekiti. He's occupying a very unique space in the cultural social media. I invite every one of you not to carry your phone as just a means of communication. It's a tool. Use it. And how do you use it? What OYC is asking you to do is mix it with one content of culture. Adebayo, mix it with science. Arojile, mix it with animal. Goroso, mix it with Ekiti language. There's another person that we are waiting for to mix it with Bashile Dino, to mix it with Bashile Wagbada, to mix it with many other things that we are doing in Yoruba land. What is important for us is the craft that you want to produce. And what is the importance of blending culture with creativity and craft? The importance is that you are creating a new order in the creative economy. Let me tell you, the way Bola Tinubu and the politicians of Nigeria are going is that unless you create a space for yourself, you'll be a follower. For you to be a leader, you have to create something for yourself that other people are looking for.
So a new order in the creative economy is what this blending will give. This blending will give us an ability for you to meet needs. I don't know, in your environment, in your school, in your place of work, there is a specific need that if you blend culture, creativity together, you can come up with a craft that other people are looking for. It will give you a value. It will give your culture a value, and it will give your nation a value. A craft that will make you a player, not a spectator. That is what blending culture, creativity, and craft can give you. Let me conclude by saying that there is a space waiting to be filled. Will you take up that challenge? And I'm happy that I'm addressing young students behind our elders today. Once again, I urge you, go to that cultural supermarket. Pick an aspect of culture. It doesn't have to be a Yoruba culture. The NYC guys are here. They are from different states. You can pick an aspect of Hausa culture, mix it with your creativity, mix it with something new, and then you are producing a craft. Come up with a craft that fills a gap in the current creative economy, and you'll be recognized for it. I thank all for listening to me, and I thank you for the opportunity to give this short lecture. But before my brother comes to turn it to Yoruba, when we give lectures, we usually enjoy questions. So, bro, ṣé mo lè lọ sí ìbéèrè? Or you want to do it together? Oh, okay. So I'd like us to ask questions. I'll be glad to respond to few. And if there are questions I cannot respond to, thank God Baba is here. Thank God the governor is here. Thank God the senator is here. Thank you very much. Ká ní ńgbà tí wọ́n fún mi lówó iléèwé ńgbà náà ń jọ́ lọ́hùn pé wọn ò fi jẹja, pé wọn ò fi jàkàrà ya ṣínà, bóyá èmi náà bá gbé ìbò díẹ̀ bíi ti ọ̀jọ̀gbọ́n Gbénga Fásìkò, àmọ́ ó ṣe ni láàánú ìwọ̀nba tá a rí ṣàlẹ́gbẹ̀ẹ́ títì àti àwọn díẹ̀díẹ̀ tá a gbọ́ lẹ́nu ọ̀mọ̀wé Kọ́lá Fálóhùn ńlá fi ń túmọ̀ ẹni bá sọ létí wa bó tẹ̀ jẹ́ páàní lè sọ. A máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n wa fún ìdánilẹ́kọ̀ọ́ àti ìlanilẹ́yọ̀ tí wọ́n ṣe. Kẹ́ ẹ lè mọ̀ pé ẹni tí ọ̀jọ̀gbọ́n Fásìkù sọ pé ó nítumọ̀ pé ó ní kìmí bí wọ́n ṣe ń jókòó ní Báṣọ̀run Ṣẹ̀yìndé Arógbọ̀fà ń fún wọn lórí pé gbà káàbọ̀ mú mi kọ́kàn rẹ ó balẹ̀, ẹ bá mi fún bàbá látẹ̀wọ́. Ṣé ẹ mọ̀ pé káàdì tí wọ́n sọ ò nítumọ̀ ni bàbá ó kàn ya kọjú sí Láyọ̀, wọ́n ó kẹ̀yìn síbẹ̀ pé gbogbo èyí tó wíhun àpò ara rẹ lọ wí sí. Àmọ́ àwọn bàbá tí wọ́n ti lo ń tó lé lọ́gọ́ta ọdún láti fi jà fún òmìnira ilẹ̀ Yorùbá, tí wọ́n wá rẹ́ni tí ó ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí àṣà àti ìṣe tí wọ́n wá ní bó o ṣe léyìí omi rèé, omi la sì fi ń ṣàlejò ńlẹ̀ Yorùbá, gbà kó o mú kọ́kàn rẹ ó balẹ̀, ó tún sọ míì. Ẹ dákun ẹ bá mi fún ọ̀jọ̀gbọ́n Fásìkò látẹ̀wọ́. A ó fi àyè gba ìbéèrè àbí àfikún láti ọwọ́ àwọn èèyàn wa tí wọ́n wà níbí. Mo kí akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ondo, agbẹjọ́rò Ṣẹ̀yẹ Olújìmí, mo kí wọn pé wọ́n káàbọ̀ sáárín wa. Mo kí àràbà wo ìlú Òkè Àgbẹ̀ Àkókó, ọ̀rẹ́ mi ẹni mi èèyàn mi,
Ayọ̀ Ògèdèǹgbé mo kí kó káàbọ̀ sáárín wa ẹ já fún wọn látẹ̀wọ́. Nípa gbígbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ ó lé ní èèbó aláwọ̀ funfun 20 tí mo mọ̀ tí wọ́n ti wá sípínlẹ̀ Ondo láti kọ́ nípa àṣà ìṣe àti ẹ̀sìn Ifá lọ́dọ̀ Àràbà Ògèdèǹgbé tí a sì ń rí bí wọ́n ṣe tó bá jẹ́ pé ńgbà tí kan àbí méjì wá ó padà lọ ní tí wọ́n wá láti wá kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ wọn ò rí kọ́ yanjú àwọn míì ò ní wá gbogbo bí wọ́n sì ti ṣe ń wá náà ni wọ́n ń fi sórí ayélujára pé ń ta káwọn eléyìí rèé ń ta káwọn eléyìí rèé lára ibi tí wọ́n ti ń gbé ìròrí tuntun wọnú àṣà àti ìṣenu pé a tún lè káwọn ọmọ lédè a lè kọ́ wọn láṣà a lè kọ́ wọn lẹ́sìn ìṣẹ̀ṣe látara orí ayélujára ẹ dákun ẹ bá mi fún Àràbà Ògèdèǹgbé látọwọ́ lẹ́ẹ̀kan sí fún ipa tí wọ́n kó lábala mo sì kí Benny náà pé ó kú ìdúró látẹ̀ẹ̀kan nítorí lára àwọn nǹkan kan tí ó sọnù nínú àṣà wa látọjọ́ díẹ̀ sẹ́yìn ni títú èèbó lọ́nà àìtọ́ sí Yorùbá tó sì jẹ́ pé à ń fi àṣìpè àwọn nǹkan kan pé n tí wọn ò jẹ́ lára rẹ̀ ni ńgbà tí àwọn tí ó tú Satan sí èdè Yorùbá tí wọ́n wo ohun tí wọ́n lè fi Satan wé tí Satan bí àṣà àwọn olóyìnbó kò dẹ̀ exist nínú àṣà àti ìṣe Yorùbá wọ́n wá ní lára òòṣà tí à ń sìn tí à ń pè ní èṣù ńlé oríta pé òun ni ìṣe rẹ̀ jọmọ́ Satan ẹ jẹ́ ká tú kí Satan ó máa jẹ́ èṣù àmọ́ àwọn oníṣẹ̀ṣe kan wá dìde pé Satan tẹ́ ẹ̀ bá rí tú ẹ pè ní Sátánì nítorí ọ̀rọ̀ àjèjì ni kò jọmọ́ ní tí a mọ̀ tí ó dájú ní àṣà àti ìṣe Yorùbá làwọn kan ṣe wá kóra wọn jẹ pé wọn ó máa lọgun rẹ̀ wọ́n máa fọre rẹ̀ káàkiri pé Satan o kì í ṣe èṣù ìtí ń jẹ́ èṣù nínú gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Fásìkù ṣe máa ń pè nínú cosmology Yorùbá ó yàtọ̀ sí ntí àwọn eléèbó mọ̀ sí Satan lára àwọn tí wọ́n sì wà lọ́wọ́ iwájú tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí káàkiri ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá náà ni arákùnrin Benny mo kí i pé ó káàbọ̀ lẹ́ẹ̀kan sí ó sì kú iṣẹ́ akíkanjú tí ń ṣe lára àwọn iṣẹ́ tí ń ṣe náà ni ìlanilọ́yẹ̀ lórí ìdí tí a fi gbúdọ̀ máa gbé orúkọ Yorùbá lárugẹ nítorí tí a bá wò ní tòótọ́ orúkọ Yorùbá rẹwà ó dùn ún pè ó ní ìtumọ̀ tó jọjú tí ó yàtọ̀ sí àwọn orúkọ àjèjì bí orúkọ èèbó orúkọ lárúbáwá bí èyí tí bàbá mi sọ mí tí mo ti kọ́ lẹ̀ àti àwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ tó pọ̀ tí à ń sọ àwọn ọmọ wa tí ó yàtọ̀ sí orúkọ ẹ jẹ́ kí a wo Baṣọ̀run Ṣẹ̀yìndé Arógbọ̀fà bí àpẹẹrẹ Ṣẹ̀yìndé Arógbọ̀fà tá a bá tú Ṣẹ̀yìndé òun ó ní gẹ́gẹ́ bí àṣẹ ilé ìbò ó ní prefix tó wà ńbẹ̀ ó lè jẹ́ ọmọ Ṣẹ̀yìndé ni ó lè jẹ́ Akín Ṣẹ̀yìndé àmọ́ bàbá ò sọ fún wa ńgbà tásìkò ọ̀rọ̀ wọn bá tó because àwọn Yorùbá máa ń sọ pé ilé là á wò ká tó sọmọ lórúkọ tá a bá sì wo Arógbọ̀fà ó ní tí wọ́n rò kí orúkọ òun tó jáde tá a bá wo ọ̀jọ̀gbọ́n Olúgbénga Fásìkù ó ní tí wọ́n rò kí wọ́n tó mú ọ̀rọ̀ òun jáde Adékọ́lá Adédayọ̀ Fálóhùn ó ní tí wọ́n rò kí wọ́n tó múrú àwọn orúkọ òun jáde ìyá wa Ọ̀ṣìn ẹ rí i pé ńgbà tí mo fẹ́ pe Ọ̀ṣìn gan ni wọ́n adjust aṣọ wọn pé tòótọ́ Ọ̀ṣìn ni mò ń jẹ́ ó ní táwọn lérò kí wọ́n tó pe Ọ̀ṣìn kí ló wá dé tó wá jẹ́ pé àwa tòní Marvelous Miracle Cynthia oríṣiríṣi tí a lè tú bẹ́ẹ̀ ni à ń fún àwọn ọmọ wa lára àwọn tí Benny àti Àràbà Ògèdèǹgbé tí wọ́n ń gbé lárugẹ lórí ẹ̀rọ ayélujára nu nígbà tí a wá ń retí àwọn tí wọ́n ń kọ ìbéèrè a ó fi àyè gba ìbéèrè 3 nítorí àkókò wa àmọ́ nígbà tí àwọn tí wọ́n fẹ́ kọ ìbéèrè òun kí wọ́n kọ́lẹ̀ kí a lè fún tá a bá ní ká fún àwọn èèyàn láàyè kí wọ́n wá máa béèrè fúnra wọn ìbéèrè ó máa bí ìbéèrè a wàá bẹ̀ wá ìjọ jẹ́ kí a kọ ìbéèrè wa 3 àkọ́kọ́ tó bá wọlé làásìgbà nígbà tí à ń dúró kí àwọn ìbéèrè yìí wọlé a ó pe bàbá wa Báṣọ̀run Ṣẹ̀yìndé Arógbọ̀fà nítorí àwọn ni bàbá tòní tẹ́yìn eléèbó ń pè ní father of the day a sì ní jẹ́ kí bàbá ó dènà pẹnu pé àwọn ń bọ̀ wá gun àkàsọ̀ tó wà ń bí láti wá síwájú ń bí ibi gẹrẹjẹ báyìí ńlá bá àgbà ẹ bá mi mú agbágbé èbó kejì
ẹ bá mi mú lọ bá bàbá ń bi tí wọ́n wà àràbà ń bàbá ẹni abálá bàbá ẹ̀ ń ní bàbá kí Báṣọ̀run Ṣẹ̀yìndé Arógbọ̀fà kí wọ́n gbá wa ń gbólóhùn láàrin ìṣẹ́jú méjì sí mẹ́ta kí a lè kán lu abala ìbéèrè àti ìdáhùn ó dọwọ́ yín ẹ̀yin àgbà bàbá ayọ̀ǹda yín láti bá wa sọ ẹ dákun ẹ bá ń fún bàbá látẹ̀wọ́. A kí ẹ̀yin aṣáájú wa tí ẹ ti wà ní ìjókòó. Tí ẹ péjọ síbí lónìí. Ká tiẹ̀ ní òyìnbó ní gbogbo yín sọ. Gẹ̀ẹ́sì yẹn mo ti sọ títí mo ti fi kọ̀wé títí tí ó ti sú mi. Láìpẹ́ yìí àwùjọ tí ń bá lọ Yorùbá ni máa fẹ́ fi sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Torí wọ́n sọ fún àwọn agùnbánirọ̀ náà wà níbí. Àwọn agùnbánirọ̀ dẹ̀ ní ibi gbogbo náà ti jọ péjọ ní Nàìjíríà. Wọ́n á foríjì mi tí ń bá sọ Yorùbá. Torí èyí tá à ń pè ní àṣà làwa ṣe ń bí lónìí. Torí tí ń yàtọ̀ ẹ kò lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn tí wọ́n lè ṣáájú mi àwọn tó ṣojú gómìnà àwọn tó ṣojú ààrẹ ìgbìmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti ìyá wa arábìnrin ọ̀sìn ẹ kú ìjókòó ó pẹ́ díẹ̀ kí n tó dé torí ètò tí ìpínlẹ̀ wa tún ń ṣe lónìí tí gómìnà dẹ̀ pè wá sí aṣọ ẹ̀nàrí lọ́rùn wa ń sìn justice of peace adẹ̀tí wa ń bẹ̀ látàárọ̀ mi ò mọ̀ pé má lè wá ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi àbúrò mi tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú gómìnà àwọn ti lọ ni àwọn náà lọ gbé mi wá síbí mo ti lérò pé tí n bá ti kúrò ń bẹ̀ nítorí ó ti ń dọwọ́ rẹ̀ má gbàbẹ̀ lọlé ṣùgbọ́n àwọn lọ gbé mi wá síbí so ẹ ṣé púpọ̀ púpọ̀ ẹ̀yin ọmọ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire torí òjò àlápè àwọn tó dẹ̀ tún bá wa ṣe náà kò burú torí abádẹ̀ ń sọ pàápàá láìpẹ́ yìí àwọn tó kè lọ́hùn àwọn àrẹwà wọn wá bá wa ṣèpàdé àrẹwà tí a bá ń sọ èdè nílẹ̀ èdè Yorùbá àwọn tó kè lọ́hùn àrẹwà jẹ́ north àwọn náà ti ń bá wa ṣèpàdé ń sìn so káàdẹ̀ ní àtẹ̀lé nǹkan tí a gbé kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé yàtọ̀ sí èdè àbínibí tiẹ̀ tí wọ́n ń sọ lágbègbè ẹ ó yẹ kíwọ náà tó mọ èdè ẹlòmíràn kó kọ ìbáàjẹ́ Ìgbò ni o ìbáàjẹ́ ti Haúsá nítorí yẹn ẹ gbà mí láyè kí n sọ ọ̀kan tó fẹ́ sọ ní èdè àbínibí mi. Gẹ́gẹ́ bí adarí ètò ṣe sọ ẹ ṣe pọ̀ inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe ń gbètò kalẹ̀ lágbà tí mo ti dé bí ọkàn mi balẹ̀ díẹ̀ ju bí tí mo ti ń bọ̀ torí Gẹ̀ẹ́sì là ń sọ ń bẹ̀ látẹ̀ẹ̀kan ìgbà tí mo dé bí tí mo bá ti bí ọ̀rọ̀ tẹ́ ń sọ àti bẹ́ẹ̀ ṣe ń gbé kalẹ̀ ọkàn mi balẹ̀ púpọ̀ ẹ má bínú wọn ní kí n sọ díẹ̀ nípa orúkọ tèmi òdodo ní orúkọ Kristẹni ni bàbá mi fún mi Joel ni wọ́n sọ mí ṣùgbọ́n Joel yẹn mo ti pátì o mi fẹ́ kó má pè ní Joel mọ́ ìgbà tí mo jáde yunifásitì ni màá ronú mi pé owó ni Joel tó ń pè mí màá ronú mi mo lọ bá bàbá mi pé orúkọ èyí wọ́n tún sọ mí lórúkọ kan tí mi fẹ́ sọ ń bí torí yẹn onídìí
ni màá fi yírúkọ yẹn sọ bàbá mi, màá yírúkọ yẹn padà sí Ọlásẹ̀yìndé, kì í ṣe Ayọ̀sẹ̀yìndé, Ọlásẹ̀yìndé. Ìyẹn ó ní ìtumọ̀ gidigidi pé nínú ẹbí wa, torí àwọn tí èmi ni ẹni àkọ́kọ́ tó máa lọ yunifásitì ní ẹbí wa, mo á rí pé àwọn nǹkan tá a ti sọnù tẹ́lẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àmọ́ aṣáyé, so bí ẹ ṣe rí nìyẹn. Then Arógbọ̀fà tí a dẹ̀ ń sọ orúkọ ológun nìyẹn, Arógbọ̀fà orúkọ ológun ni, torí àwọn bàbá wa àwọn wọ́n jà ìjà ogun Tápà lọ́jọ́ yẹn. Àwọn tí a jẹ́ ọmọ Yorùbá ṣe mọ̀ pé tí a jẹ́ ọmọ Ondo State, àwọn Tápà wọ́n bá fa wàhálà tó pọ̀ ní ayọjọ́ yẹn. Àwọn bàbá wa ní ìlú mi orúkọ ńláńlá ni wọ́n ń jẹ́, ohun gbogbo lòdì, a fi kùmọ̀ pẹ́kùn, gbogbo bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ́. Ṣùgbọ́n tí bàbá mi ńgbà yẹn ó máa ń dúró, tí wọ́n bá ti ta ìbọn sí wọn ó máa ń gbádùn nìyẹn. Iná fi pè ní Arógbọ̀fà bí ògiri ogun, abáníkàlàjá ọmọ Arógbọ̀fà bí ògiri ogun. Wá ìyẹn kọ́ la wá ṣe ń bí, ṣùgbọ́n fún àlàyé nǹkan tí ẹni tó darí ètò tó sọ ni. Ẹ ṣé fún ọ̀pọ̀ ẹ̀kọ́ ọdún ẹ̀yin ọmọ Yorùbá, àwa ọmọ Oòduà, inú wa dùn. Bàbá dẹ̀ ní kí n kí yín, bàbá Fáṣọ̀rántì tó jẹ́ bàbá wa, wọ́n ní ká kí yín gidigidi. Ọlọ́run á dá yín sí o, pé ẹ pàdé lórúkọ àwọn ọmọ Oòduà tí ẹ ń ṣe ìpàdé, ó múnú wa dùn púpọ̀ púpọ̀. Àwọn kan tí ẹ dẹ̀ ń ṣe àpérò lé lórí, àwọn náà dáa púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwé kan tí mo ti kọ, eléyìí ti ṣe díẹ̀ ń sìn lórí ọ̀rọ̀ àṣà àti ìbílẹ̀. Nǹkan tí èmi rò pé ó ṣe kókó jù ọ̀rọ̀ èdè àbí ẹ̀kan àbí àṣà wa ni pé kí àṣà wa má parẹ́, torí tí àṣà bá parẹ́ ẹ̀yà parẹ́ nìyẹn. Bí èdè bá parẹ́ ẹ̀yà parẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn àṣà wa nǹkan tó dáa, torí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, a ò lè yí wọn padà, ìyẹn kì í ṣe àṣà mọ́. Nǹkan tí mo sọ níwèé yẹn ni pé àwọn àṣà wa kan tí ò dáa ká mú kúrò, àwọn kan dẹ̀ wà tí ò dáa. Fún àpèjúwe, ẹ gbọ́ pé ní ilẹ̀ Ìgbò ní àkókò kan máa ń pa ìbejì, abẹ́kọ̀ ẹ dá mi lóhùn, wọ́n máa ń pa ìbejì. Ẹni tó bá bí ìbejì ń gbà yẹn, wọ́n lè mú ọ̀kan nínú ẹ̀kọ́ rọ̀ ju sọ̀rọ̀ méjì kan pa wọ́n. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa, àṣà tí ò dáa ni. Ní ilẹ̀ Yorùbá, ní ìlú mi pàápàá, a ní àṣà kan tí mo rò pé kò fagbára dáa. Irú èmi báyìí bá máa gbé egúngún bá máa gbé. Ká ló ṣe é ju kọ́ sọ pé kọ́ mọ̀ pé èmi wà nú àgọ̀. Kí lè sọ pé èmi Arógbọ̀fà ló wà nú àgọ̀ o, màá máa gbé egún. Ṣùgbọ́n àṣà ọgbà irú kan bẹ́ẹ̀ yẹn ni kì í jẹ́ kí n gbé eégún. Nítorí yẹn àwọn nǹkan tó bá dáa ní àṣà wa ká fi í lẹ̀. Àwọn tó bá dàbẹ́ ni pé ó mú ewu dání, ìyẹn ló yẹ kí a máa mú kúrò, tàbí kí a dẹ̀ ṣe nǹkan tí ò dáa abẹ́kọ̀ ọ̀rọ̀ pé a tó ń ṣàtúnṣe ẹ̀, ìyẹn ò ṣe pàtàkì. Nǹkan tí ò dáa ká mú àwọn yẹn kúrò. Ṣùgbọ́n àṣà wa ó láti wà ńbẹ̀, torí nǹkan tí abínibí ni. Gẹ́gẹ́ bí alàgbà tó bá sọ tó ṣe wí, àṣà ó níláárí púpọ̀ púpọ̀. Èwo ni pé abátẹ̀ ń sọ̀rọ̀ àṣà nípa orúkọ sísọ, ká sọ ní lórúkọ, ká sọ pé Mr. Stone, Mr. Stick, Mr. what and so and so forth. Kò ní túmọ̀. A bá pè ẹni Owólabí, Onírèdí, Onítàn, Ògèdèǹgbé, Onítàn, bọ̀kẹ́ nǹkan dé sọ pé ó jẹ́ Mr. Òkúta, Mr. River, Mr. Kini. Kò ní túmọ̀. Ó dẹ̀ jẹ́ kí bá ṣe máa ń hùwà, ó jẹ́ kó yàtọ̀. Ìwọ tó mọ bó ṣe dé, wọ́n ní orúkọ ń roni, abẹ́ẹ̀kọ́ orúkọ ń roni. Ìyá ń ro ẹ láti di nǹkan tó dáa,
ṣùgbọ́n tó bá jẹ́ pé orúkọ mi ló jẹ́ orúkọ òkè ló jẹ́ orúkọ igi ló jẹ́ kò ní ìtumọ̀. So àrùn àwọn kan bẹ́ẹ̀ yẹn ní àṣà wa ó yẹ kí a lè gbé lárugẹ lẹ́ẹ̀kan sí ẹ ṣe púpọ̀ irú àti máa péjọ báyìí fún ìtẹ̀síwájú ó dà púpọ̀ ẹ ṣé o àdúpẹ́ o. adúpẹ́ púpọ̀ lọ́wọ́ Báṣọ̀run Ọlásẹ̀yìndé Arúgbófà ẹ dákun bá wa fún wọn látọwọ́lé ìpínsẹ̀. Lára àwọn ìbéèrè tá a rí gbà ọ̀jọ̀gbọ́n Fásùkù tí ẹ bá ń tẹ́tí àbí kí a kó wá kó má di pé à ń fi àkókò ka lọ́dọ̀ wa tí ẹ̀ ń dáhùn ẹ máa kà ẹ máa fi ìdáhùn ṣọwọ́ sí i. A sọ lẹ́ẹ̀kan pé bí wọ́n bá ní ìbéèrè kí wọ́n kọ kí wọ́n fi ṣọwọ́ kódà àwí pé ní ìbéèrè tí a máa gbà wọlé àmọ́ a tún ti gba mẹ́rin tí ó sì jẹ́ gbèǹdéke tí a fún ọ̀jọ̀gbọ́n láti dá sí. Our mother tongue is one of the tools being used to teach our culture in our society. But of recent, federal government removed the use of mother tongue in our school in impending knowledge. Do you think this can affect our culture? Obviously, our mother tongue remains one of the best ways to teach in our schools. But we need to understand that there are a number of things that we don't even have any way of teaching using our mother tongue ourselves. Ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi Yorùbá kọ́ chemistry ọ̀nà ìhádìí. Ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi Yorùbá kọ́ mathematics ọ̀nà ìhádìí ṣùgbọ́n a lè bẹ̀rẹ̀ níbì kan. It's better to start from somewhere. You explain that cultural anti-essentialism represent culture as a supermarket. Can't explain further. I'll give you the slide. It will take time to explain further. How do you fill in the gap between technology advancement and cultural stagnancy? Yeah, there is a lot of things to do to fill the gap between technological advancement and cultural stagnancy. I request Abiono Ayobami, please see me so that I can talk about this, but I will not waste time. Alàgbà Ayọ̀délé, ó yẹ kí a lè máa wọ aṣọ ìbílẹ̀ wa nígbàkúgbà tí a bá fẹ́ lọ síbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti níbi ìgbafẹ́. Aṣọ wa òun ni iyì wa, ṣùgbọ́n a ní láti mọ̀ wípé aṣọ ìgbà là ń dá fún ìgbà. Not be going to an interview and you are appearing in Agbada, there will be a problem. There will be a problem. Let's be careful about that. Lastly, how does creativity transform ordinary ideas or cultural practices into something unique and valuable in society? That's where we need to add creativity to whatever we do. It can transform anything. Creativity represents your power, your ability. You can use it to transform anything into something unique. It is when you put that creativity to work that you get that something that is unique. I think because of time, let me put it there. If you still have more questions, please feel free to discuss it with me. Thank you very much.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Fásíkò fún ìdáhùn tí wọ́n fi sí àwọn ìbéèrè tí a fi ṣọwọ́ sí wọn. Ẹ jẹ́ n fi àkókò yìí kí Honourable Ọlákúnlé Akíṣọ̀tẹ̀ tí wọ́n jẹ́ olùgbaninímọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ ilégbèé àti sọ̀gbẹ́dìgboro. Ẹ jẹ́ ká kí wọn káàbọ̀ sáárín wa, a kí yín pé ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ náà ni a kí Honourable Abíọ́dún Olúwaṣeun tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ àgbà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí iṣẹ́ àkànṣe. A kí àwọn náà pé wọ́n káàbọ̀ sáárín wa. Wọ́n wà lára àwọn tí ó ṣe agbátẹrù bí ó ṣe rọ̀ wá lọ́rùn nígbà tí a lọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìdúntà. Mo sì rántí, ẹ ṣeun, ilé oúnjẹ tí mo ti lọ bá yín rọ̀ lọ́jọ́ náà, mo sì rántí. Kódà bí mo ṣe ń wojú yìí, oúnjẹ ọ̀hún ó tún padà dùn lẹ́nu mi. Ó kàn ṣe wípé n lè fò lọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí ni. A kí yín pé ẹ káàbọ̀. Ní kíákíá a ó fún àwọn méjì láàrin wa láǹfààní láti dá sí ọ̀rọ̀ níbi tá a bá dé yìí kí ó tó di pé a ó fi àmì ẹ̀yẹ dá àwọn tí a fẹ́ fi àmì ẹ̀yẹ dá lọ́lá tí aṣojú gómìnà yóò sì bá wa sọ ọ̀rọ̀ tiwọn kí ó tó di pé a ó kọrin àpilẹ̀kọ orílẹ̀-èdè Nàìjíríà tí a ó wà máa kọrin àmì relé bàbá. Ẹni àkọ́kọ́ tí a pè tí yóò bá wa sọ̀rọ̀ náà ni ọ̀gbẹ́ni Benny lẹ́yìn rẹ̀ ni ìyá wa ọ̀mọ̀wé ọ̀sìn ni àwọn náà ni wọ́n fi ọ̀rọ̀ tí wọ́n kún. Benny dákun láàrin ìṣẹ́jú méjì ní kíákíá, ẹ ṣeun. ẹ kúnlẹ̀ ẹ ṣe ìrìn dáadáa wọn mo dúpẹ́ fáwọn bàbá mo dúpẹ́ fáwọn èèyàn tó wà nílò àgbàrá ńlá ló ń lọ ibò sí méjì pé gbogbo adúgbò fún ìbò tí ń sọmọ bíbí inú àgbọ̀nà ọ̀dún ìjọ ìbò ní ká máa dún ká tó ṣàwọn. Ọ̀rúnmìlà tí ó jẹ́ fìlọ́sọ́fà àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá ó sọ ọ̀rọ̀ kan ní ọdún tó ti pẹ́ sẹ́yìn. Ó ní ohun abínibí òkè ń rìn wọ́n ẹni ẹlẹ́ni ló yá wọn lára. Adúfá fún ìwọ̀n bẹ̀rẹ̀ èyí tí ń salábàárìn ẹja. Lónìí ọ̀rọ̀ tí àwọn ènìyàn ti sọ ní ọjọ́ tó ti pẹ́ yẹn àwa padà ń rí ní àwùjọ wa pé ohun abínibí òun àwọn èèyàn wa mọ́ ẹni ẹlẹ́ni ló padà wọ́n ń yá wọn lára. Òun ló bá wọn débi tí a dé lónìí. Kò sí bí a ṣe lè sọ ọ̀rọ̀ nípa àṣà tí a ní sọ nípa ìṣe, because tabafẹ́ divine culture and any culture is the total way of life. The word total, the total way, everything that they are doing. But today in our lecture, people are actually talking about the wearing of clothes, using of beads, speaking of language. They are not talking about other aspects, the religion of the people, the way of life of the people. Ọ̀rọ̀ ìdílé àwọn èèyàn, ọ̀nà ìgbàṣeyàwó. À ń bèrè lọ́wọ́ yín, mo fẹ́ fẹ́ yàwó, ó ní white wedding lòun máa ṣe. White wedding as a black man. Will a white man do a black wedding? Let's think about it. Tí a bá jẹ́ èèyàn, tí a bá jẹ́ èèyàn funfun, mi ò ní respect àwọn èèyàn dúdú láéláé. Nítorí òyìnbó kò ní lè sọ pé òfin wa ṣe black wedding. Ṣùgbọ́n àwọn la fẹ́ ṣe white wedding. Ọwọ́ ara wa òun la fi ṣe ara wa. Ibi ilé la ti ń kẹsàn-án ròde, ilé la dẹ̀ ń wò ká tó sọmọ lórúkọ. Ibi tá a ti get it wrong níbi ìsọmọ lórúkọ. Gbogbo wa la ní orúkọ tí àwọn ancestors wa ń jẹ́. Wọn ò ní jẹ́ sọ ọmọ nílé Akin ká sọ ọ́ Ládé, ọmọ ilé Ọlá wọn ò ní sọ ọ́ Lólú, ọmọ ilé Oníṣàngó wọn ò ní sọ ọ́ ní Ọ̀ṣun rárá o. Ṣùgbọ́n wọ́n bẹ owó ẹ̀sìn wa láti believe pé àwọn orúkọ tá a fẹ́ máa sọ ọmọ wa jẹ́ religion name. There is no such thing as Christian name and there is no such thing as Muslim name. That's why we get it wrong. We can only have an Arab name and a Jew name. And when we look into all of these names, they have meaning. Kí ni ìtumọ̀ Mary?
Mary mi ni ìbànújẹ́, Balikis ìbànújẹ́. Kí ni ìtumọ̀ Peter? Peter mean òkúta, rock. And we are giving all of this name to our children. I met my hairstylist 3 days ago. I asked, what's her name? Ó ní orúkọ Wàsílà. Mo ní kí ni orúkọ Yorùbá ẹ̀? Ó ní Bísọ́lá. Mo ní nínú orúkọ Yorùbá àti orúkọ Àràbó, èwo ló gbayì jù? Ó ní orúkọ Àràbó èwo ló gbayì jù? Mo ní why? Ó ní torí Muslim name òun ni. Mo wá ní òkè. Kí ni ìtumọ̀ Bísọ́lá? Ó ní Bísọ́lá ọmọ tàbí sínú ọlá. Mo wá ní kí ni ìtumọ̀ Wàsílà? Mo ò mọ̀ o. Wàsílà ò mọ̀ túmọ̀ orúkọ ẹ̀. Ṣùgbọ́n tá a bá pè ní Bísọ́lá yẹn, kò ní ìwúrí, kò ń ṣe ẹjọ́ wa. This thing have been going on for more than 200 to 400 years. Láti change ẹ̀ kò ní lè easy fún wa. Ìlú òyìnbó ni mò ń gbé. Ṣùgbọ́n bí mo ṣe fẹ́ràn àṣà àti ìṣe tó, ó dùn mí pé mi ò sọ èdè Yorùbá fún ìṣẹ́jú 5 láì fi èdè òyìnbó kún. Àwọn ọmọ mi ò tiẹ̀ lè sọ Yorùbá rárá. Ó dùn mí. Ṣùgbọ́n ẹ ṣe ẹ̀yìn wa. Thank you. Thank you. Ẹ kú jókòó sà, dádì, inú mi dùn láti rí lónìí. Nígbà tá a ríra last, ó wù mí kí tún mọ̀ yín sí, so ẹ ṣeun sà, ẹ kú jókòó sà. Ẹ jọ̀ọ́ mi ní sọ Yorùbá nìkan tán, ẹ dáríjì mí, ṣùgbọ́n ó ní àwọn nǹkan tí mo fẹ́ sọ. Ìkíní ni wípé àṣà Yorùbá àti ìṣe Yorùbá ó yàtọ̀ sí ẹ̀sìn. A ní láti wo mẹ́tẹ̀ẹ̀ta ní kọ̀ọ̀kan. Ẹ̀sìn, olúkálukú ló ní ẹ̀sìn tiẹ̀. Àṣà oní tiwa ti Yorùbá, ìṣe oní tiwa ní Yorùbá. Ìṣe yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí díẹ̀. Ṣé rí nísìnyí ó dàbíi pé gbogbo àṣà òyìnbó òun nìkan la fẹ́ máa lò nínú ilé wa ní àti tọ́ àwọn ọmọ wa, ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀. Ní ibi tí mo ti ń ṣiṣẹ́, mo máa ń sọ fún àwọn ọmọ tó bá ti jí láàárọ̀, obìnrin kán kúnlẹ̀ kí màmá wọn, ọkùnrin kán dọ̀bálẹ̀ kí màmá wọn àti bàbá wọn. Ìdí ni wípé tí a bá kọ́ ọmọ láti bọ̀wọ̀ fún àgbà, ọmọ yẹn ibi gíga ló máa lọ. Nítorí pé Bíbélì gan sọ wípé honor your father and your mother that it may be well with you. Nítorí náà, mo fẹ́ gba àwa òbí níyànjú, ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa ìkíni Yorùbá. Sometimes they will just say, hi dad. Dad would now say, hi babe, hi girl, hi boy. No, ẹ má jẹ́ a lọ hi. Ẹ má jẹ́ a ṣe hi. Ẹ jẹ́ ká kí wọn, ẹ jẹ́ ká kọ́ wọn, ẹ dọ̀bálẹ̀, prostrate. I don't need to prostrate, dad, but I can say hello to you, dad. No, prostrate. And then they do like, no, prostrate. Finish. This goes a long way in forming the children and their future. The second thing I want to just briefly say, I go to say it, is that as Yoruba people, we care for one another.
ní ìgbà tí à ń grow, my mom was literate. You know, she went to school. She grew up. Her father had money and so kò ń ṣe ẹbí mi pátápátá, but mo try, mo ṣì ń sọ Yorùbá dáadáa. Àbí mi ń sọ dáadáa? Gbọ́ pé mi ń sọ. Ṣé rí tí a bá di ìṣe wa mú dáadáa, tá a bá rí ẹnì kejì wa, a fẹ́ ràn lọ́wọ́, nítorí ńgbà yẹn a máa ń ran ra wa lọ́wọ́, a máa ń wà ń bẹ̀ fúnra wa. We are there for each other. Thank you so much. That will be all. Abala tí ó kàn náà ni fífúnni ní àmì ẹ̀yẹ. Wọ́n sì pe ààrẹ ẹgbẹ́ Oòduà Youth Coalition láti wá ṣe bí wọ́n ó ṣe ètò fífúnni ní àmì ẹ̀yẹ ọ̀hún. Ẹ ṣeun. Okay. Daddy Arugbofa sir, ẹ jọ̀ọ́ sir, ẹ fẹ́ bá wa fún àwọn awardees ní award wọn sir. Ẹ jọ̀ọ́ bá wa síwájú mi báyìí sir. The first awardee for this afternoon is Dr. Mrs. Damilola Oshin. Please, ma, step up for your award, ma. Please, a round of applause for her. On behalf of lórúkọ Oòduà Youth Foundation, a fi ẹ̀yẹ yìí tó dáa báyìí tí ó ní ẹ̀ṣọ́ lára. Ó fẹ́ ṣe sọ bí láìkan pé kò yẹ ká parẹ́, ṣùgbọ́n a lè túnṣe díẹ̀. Irú ẹ̀yẹ tó ń fún yín lọ́sàn-án yìí, ó jẹ́ ẹ̀yẹ tó jẹ́ pé ó gbayì, ó gbẹ̀yẹ, ó dẹ̀ bójú mu, ó bá àkókò àti ìgbà mu. Wọ́n ní ká fún yín fún àwọn iṣẹ́ ribiribi tẹ́ tí ń ṣe. A kí yín, ẹ kú oríire. Eléyìí náà wọ́n ní kí ẹ fi kọ́rùn fún ọ̀pọ̀lọpọ̀ kò tẹ́ tí ń ṣe.
Bàbá yín yọ̀. The next awardee is Honorable Alhaji Mohammed Olawale Mutiu as the Southwest Local Government Chairman of the Year. Engineer Oluwatoyin Augustine Ojo, FNSC, as the Iconic Philanthropist of the Year. Okay, you're standing in front. Okay. Ní orúkọ àwọn ọmọ Oòduà, a fi ṣàyín ní ọrẹ fún àwọn iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe. Ẹ báríkà. Eléyìí. Can I say something? Okay, not yet. The next awardee is Honorable Olujimi Olusheye ESQ as the Outstanding Community Leadership Award. The clouds go gray. The walls and lyrics sing. As I just beginning. Like it has the clouds make way. Honorable Jimmy Olúṣèyí fún àwọn iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe pàápàá fún àwọn ọ̀dọ́, àwọn ọmọ Oòduà, wọ́n fi lè ta iná rẹ̀. Adẹ̀bá yín yọ̀. Àmì ẹ̀yẹ eléyìí náà wọ́n ní kẹ́ máa fi kọ́rùn kẹ́ máa yan. Ẹ kú rere. The next awardee is the Ondo State Speaker, Right Honorable Olamide Oladiji, ably represented as the Yoruba Man of the Year. Ilé ga o, àwọn aṣòfin wa gẹ́gẹ́ bí mi ò lè bá ní kí n túmọ̀ eléyìí àárọ̀ díẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá Man of the Year wọ́n ní ká fi lè dá yín lọ́lá. Ẹ kú rere o. Yes, sir. So, thank you, sir. Faces will know who I am because I'll be a superstar. Dr. Kola Fallow, please, sir. Yes, sir. Representative of the Deputy Governor. Okay. So the next awardee is Mr. Abayomi Olasanya,
as humanitarian icon to be received by Honorable Wale. Flashing lights and cover pages. All these faces will know who I am, cause I'll be a superstar. On behalf of Oodua Youth Coalition, we want to congratulate the Chief Press Secretary to the government of Ondo State. And I will say congratulations. The next person to be awarded is Honorable Tomide Akinribido. He'll be decorated as the patron of Oodua Youth Coalition. Please step outside, sir. Our own chairman of CETA. Well, again, we have a wonderful brother and friend of mine being decorated with this wonderful award, Honorable Tomide, as the patron of the Oodua Youth Coalition for his invaluable contribution and counsel to the Ministry of Preservation of Youth and Culture in Nigeria. Congratulations. Let's handshake now. All right. The next awardee is Alhaji Muhammad Olawale Mutiu as the Southwest Local Government Chairman of the Year. So his representatives are coming out to receive the award on his behalf. This award is presented to Honorable Alhaji Muhammad Olawale Mutiu for his outstanding contribution as the Southwest Local Government Chairman of the Year. And we want to say congratulations on behalf of Oodua Youth Coalition. The next awardee as Oodua Youth Ambassador is Mr. Ige Olusheye. Please step outside, Sarah. Mr. Ige Olusheye, you are hereby awarded as the Oodua Youth Ambassador for year 2025. On behalf of the Youth Coalition, we want to say congratulations. And the next awardee as the Yoruba Youth 2025 Engineer Ibukun O Fadeyi. Please step aside. Okay. So please, if you want to take pictures, you move to the other side there so that it won't block. Engineer Ibukun Fadeyi, you have been awarded as the Yoruba Youth for 2025. So on behalf of the Oodua Youth Coalition, we want to say to you, congratulations and keep the support
flowing. And the next awardee is Dr. Tola Awoshika as the iconic philanthropist of the year. Please, his representative should step outside for his award. Okay. The award of iconic philanthropist of the year is hereby given to Dr. Tola Awoshika for his immeasurable support to the Oodua Youth Coalition. So on behalf of this youth coalition, we want to say congratulations. So the next person now is Mr. Tosin Adegbowo as a rising political icon. And to present this award is Honorable Akin Shete. Please, special advisor to the special advisor to the Oyo State Governor, Mr. Honorable Akin Shete. Thank you. This award presented to you this day for being a rising political icon. This is an encouragement for your outstanding leadership demonstration among Yoruba youths. Congratulations. Just one more, please. Yeah. Color Parts Limited as the Southwest Brand of the Year. Please come out for your award. Just one more. One more, sir. Okay, just for me. Color Parts Limited as the Southwest Brand of the Year. Congratulations to you, the Southwest Brand of the Year. Thank you very much, sir. And that's all for the award session. Honorable Ray, you can come and take over and do your... A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa fún àdúró tí wà látàárọ̀ kí a lè mú ètò ọ̀hún wá sí ìparí. A ó pe MC Layo láti wá fún wa ní àdúrà ìparí ètò. MC Layo dákun àdúrà ìparí ètò kí a lè parí gbogbo ètò ọ̀hún kí a lè máa lọ láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣeun.
Ògo ni fún Olúwa lókè ọ̀run. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ ní fún oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa láti rí ọjọ́ tí òní. A dúpẹ́ fún ọ̀rọ̀ tí a ti gbọ́. A dúpẹ́ fún ìmọ̀ tí a ti kọ́. A dúpẹ́ fún àwọn ènìyàn tí ẹ lò fún wa. A dúpẹ́ lórí ìpínlẹ̀ Ondo. A dúpẹ́ lórí àwọn ọ̀dọ́. A dúpẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Olúwa gba ọpẹ́ wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ohun tí àṣà àti ìṣe jẹ́ ọ̀nà àti orí ọ̀fẹ́ láti lè fi mú ṣẹ ọ̀run kó fi fún wa. À ń lọ, Olúwa máa bá wa lọ. Gbogbo àwọn tó ń lọ nírìn àjò kí ẹ̀mí mọ́ kí ó wà pẹ̀lú wa. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Jésù Olúwa wa. For like a love.